ẹ̀dá tó kò lè tó. Fihàn mí Ọlọ́run ẹni tí mo lè sá fún. Fihàn mí Ọlọ́run ẹni tí mo lè súnmọ́. Ìmúníkà kò lè gbọ́rùn àṣebí. Àkàbí kan lẹ́ àbí kúrò lórí mi. Ibi rọlá kíbi kúrò láyé mi. Ọkọ̀ ayé mi bùyọ̀ mo ti dájọ́ tàbí lọ. Fihàn mí Ọlọ́run ẹni tí mo lè sá fún. Fihàn mí Ọlọ́run ẹni tí mo lè súnmọ́. Ìmúníkà kò lè gbọ́rùn àṣebí. Àkàbí kan lẹ́ àbí kúrò lórí mi. Ibi rọlá kíbi kúrò láyé mi. Ọkọ̀ ayé mi bùyọ̀ mo ti dájọ́ tàbí lọ. الله مجيرا وكفى بالله وليا وكفى بالله نصيرا. Ẹ kalẹ́ ẹ̀yin èèyàn mi, impromptu leléyìí, mo kàn wọlé gúrẹ́ ni, èmi náà ó já sọpẹ́ ni, ẹ má bínú sí mi ẹ̀yin èèyàn mi, ẹ kalẹ́, bí mo ṣe ń dé, mo dé, èmi ni mò ń rọ̀ bí òjò, mò ń rọ̀ bí ẹdun, mo dẹ̀ ń dún nílùú London báyìí, ó já sọpẹ́ ni ó sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ já sọpẹ́ kó lè dáa ni, tó bá ti di pé ọ̀rọ̀ kan ń rú ó já sọpẹ́ àti àwọn èèyàn mi kankan tó máa ń pè mí, tá máa ń sọ̀rọ̀ tó bá ti rú wa lójú àgbé síta, a fẹ́ káwọn èèyàn wá bá wa dá sí ọ̀rọ̀ náà, àti àwọn tó bá kàn káàkiri àgbáyé tó jẹ́ ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire especially so ẹ̀yin ni a fẹ́ bá lọ́rọ̀ lálẹ́ yìí, tẹ́ bá rí àtẹ̀jáde tí mo tẹ̀ nísinsìnyí, kò pẹ́ tẹ́ bá wo topic tó wà ńbẹ̀, èyí tó bá kàn yín tẹ́ bá mọ̀ yín tẹ́ bá lè bá wa dá síbẹ̀, ẹ sáré bá wa dá sí, mi ní pẹ́ lórí ètò rárá, pápápá ni mi ní pẹ́ rárá, pápápá bá ṣe pápá òun ni máa ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà mo gbàdúrà fún wa léni o wípé ìlú Nàìjíríà á tùbà á tùṣẹ́ o, olórí tó máa jẹ́ kí Nàìjíríà tùbà kó tùṣẹ́ kó tù wá lára, Ọlọ́run ẹlẹ́dàá, Ìdùmarè aṣẹ̀dá ayé aṣẹ̀dá ọ̀run, á bá wa gbé wá, èyí tó máa jẹ́ kí àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́nà kí ọkàn wa balẹ̀ wípé tí a bá ti lọ àwa tá jẹ́ àgbàlagbà, àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́nà, ìyà tá à ń jẹ yìí àwọn ọmọ wa ò ní jẹ, ìyẹn là ń gbàdúrà fún láṣẹ Ìdùmarè, ní agbára Ìdùmarè, ní agbára alálẹ̀ ilẹ̀ Yorùbá, ní agbára alálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire àti Nàìjíríà, agbára àwọn tó tẹ Nàìjíríà dó, tó jẹ́ pé nígbà tó tẹ Nàìjíríà dó, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kọ́ náà fẹ́ kó ṣẹlẹ̀ sí àwọn ìran àwọn ọmọ wọn tó ń bọ̀, bí kò ṣe pé àwọn èèyàn kankan tó jẹ́ pé wọ́n wà lábẹ́ àṣẹ èṣù, lábẹ́ àṣẹ ẹni ibi àdájẹ wípé kí ọmọ làkejì wọn kọ́ máa rí jẹ, àwọn gangan ni wọ́n ń da wàhálà ìsílẹ̀. Àwọn bàbá wa aṣẹ̀dá àti aṣẹ̀dá tó gbé Nàìjíríà lé lọ́wọ́, wọn sọ pé a máa jìyà báyìí, nítorí pé bẹ́ẹ̀ mi náà ṣe wà yín sìn, mi ìgbàdúrà kí àwọn ìran mi tó ń bọ̀ lẹ́yìn kó jẹ ìyà, nítorí ẹ̀ náà àwọn bàbá wa ṣe jẹ ìyà sílẹ̀, kò yẹ káwa wa máa jẹ ìyà báyìí, ṣe ló yẹ ká máa jẹ ìgbádùn báyìí ní Nàìjíríà, kí àwa máa transfer fáwọn ọmọ wa. Issue tí fẹ́ sọ lénìí, ìtò tẹ̀ wá bí mi nú gan nínú issue yìí, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share program yìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ join mi, nọ́mbà mi wà lọ́wọ́ yín, ẹ pè wọlé, ẹ free. Mọ̀ kan tó ń dùn mí lójú, wọ́n sọ̀rọ̀ $8 million cash tí wọ́n rí ní airport, mi tí ẹ fẹ́ mọ airport tó ti rí, but wọ́n rí, wọ́n dẹ̀ display ọ̀gá custom Ali ó sọ pé àwọn rí owó yẹn. Ìbéèrè tí mo fẹ́ kẹ́yin ọmọ Nàìjíríà, tẹ́ bá fẹ́ kí Nàìjíríà dá láyé yìí, àwọn ìbéèrè tó yẹ kẹ́ béèrè, tí mo rí pé àwọn èèyàn béèrè táwọn èèyàn dẹ̀ pè mí tí mi mọ̀ máa ṣe dáhùn ẹ̀ ni pé, ǹjẹ́ kò ti tó ẹ̀mẹ́rin tírú àwọn nǹkan yìí jáde tó ń jẹyọ ní Nàìjíríà? Ẹ wo $8 million yẹn, ẹ wo bó ṣe rí, kò ń ṣe 8 naira, kò ń ṣe 80 naira, kò ń ṣe 80,000 naira. Ẹ wo bówó yẹn ṣe rí. Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí ó wrong, tó dé yẹ pé ó yẹ kó kọ wá lóminú, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ pé kí gbogbo àdúrà wa lórí Nàìjíríà, Ọlọ́run má jẹ́ kó wọ mi. Ọlọ́run má jẹ́ kí
àdúrà wa lórí Nàìjíríà wọ̀ mí nítorí pé à ń ṣe àdúrà bí èèyàn kan tó sọ̀rọ̀ lé ló ní àdúrà kọ́ ni o àdúrà kọ́ o nítorí pé ìgbésẹ̀ la gbé ní Nàìjíríà kí nìyẹn ti ṣẹlẹ̀ rí wọ́n rí owó kan ní Ìkòyí ẹ̀ẹ̀mejì náà rí owó ní airport wọ́n tún rí owó kan ní ṣọ́ọ̀bù kan tán gbé sí owó rọ̀bùrọ̀bù ǹjẹ́ kí n ṣe pé ṣé èèyàn kan lè nírú owó bẹ́ẹ̀ yẹn ká má mọ báǹkì tó owó yẹn ti jáde ká má mọ ẹni tó ní owó yẹn ká má mọ nǹkan tó fẹ́ fowó yẹn ṣe ká má mọ ibi tí owó yẹn ti wá ṣé owó kan lè jáde ká má rí ẹni tó máa pariwo pé òun lòun ní owó yìí tí wọn bá wá pariwo kí la ní DSS fún kí la ní investigative journalism fún journalist fún kí la ní journalist fún kí la ní ọlọ́pàá fún kí la ní àwọn èèyàn ládùúgbò fún kí la ní security personnel fún ní Nàìjíríà tó fi jẹ́ pé kí ni àwọn ìjọba wa wà fún láti investigate ó ti di ó dàbí ẹni pé wọ́n fi owó yìí wọ́n fi ń ṣe ètò kan láti máa deceive wa ni especially àwa Yorùbá ni máa rí pé a ní òye púpọ̀ láti béèrè àwọn nǹkan tó yẹ ká béèrè wọ́n dẹ̀ mú jẹ ẹ̀dẹ̀ náà ń ṣèjọba ẹ̀dẹ̀ níjọba ìjọba lélẹ̀ ó ti ń di ẹlẹ́ẹ̀kẹrin tí n bá ṣe mistake tí irú nǹkan báyìí wáyé tó dẹ̀ máa parẹ́ bẹ́ẹ̀ irú owó bẹ́ẹ̀ yẹn ibo ló ti ń wáyé ṣé wọ́n fi ń ṣe nǹkan fún wa ni àbí wọ́n fi ń deceive àbí wọ́n fi ń cover àwọn kankan àbí tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ tán bá fẹ́ ká gbàgbé ẹ̀ tán bá ti mention irú owó bẹ́ẹ̀ yẹn á gbàgbé at the end of the day kí ni root kí ni ibo náà wádìí owó náà dé báwo lowó náà ṣe jẹ́ ibo ló ti wá ìbéèrè tí mo fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà béèrè yẹn ìyẹn kan lórí owó yẹn ìkejì lórí ọ̀kadà tí wọ́n ban tó ń jà ràn-ìràn ìjọba ìbílẹ̀ Èkó ìpínlẹ̀ Èkó àbí ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Èkó àti ìjọba ìbílẹ̀ Èkó àwọn méjèèjì ní ọ̀rọ̀ ìbáwí nígbà tí ẹ fẹ́ campaign mo rántí pé mo wà ń bì mo sọ fún gbogbo yín tẹ́lẹ̀ pé kẹ́ lajú yín lẹ̀ kẹ́ wòran kẹ́ tó dìbò kẹ́ dẹ̀ wo olórí tẹ́ máa dìbò fún apart from that kẹ́ béèrè àwọn ìbéèrè tó yẹ pé ẹ béèrè ẹ fi múlẹ̀ tẹ́ bá béèrè tẹ́ bá fi múlẹ̀ tí àwọn ìjọba yìí bá débẹ̀ wọ́n á try láti make sure pé tán bá débẹ̀ àwọn ò ní tẹ́ ojú yín mọ́lẹ̀ ṣùgbọ́n nígbà tó bá fẹ́ campaign bẹ́ẹ̀ ṣe máa rí tiyín jágbà bẹ́ẹ̀ ṣe máa wọjọ́ wájú pé wọ́n máa fún yín nìkan òun ló wà lọ́kàn yín wọjọ́ wájú pé ǹjẹ́ àwọn pípù yìí ǹjẹ́ àwọn ará bíi ǹjẹ́ tó bá dọjọ́ wájú ǹjẹ́ wọ́n máa ṣe ẹ̀tọ́ fún wa ẹ wò ní fídíò kan tí mo wò Sanwó-Olú sọ pé òun máa brand wọn òun máa modify àwọn gbogbo system gbẹ̀yìn yẹn ọ̀kadà nǹkankan náà nígbà tí wọ́n fẹ́ ṣe irú nǹkan báyìí tí wọ́n wá decide pé ẹ fẹ́ change mind yín or program yín fẹ́ promise àwọn people yìí nítorí tẹ́ bá wọ ọlọ́kadà àtàwọn ní márùwá yìí àwọn náà pariwo jù àwọn náà gbé yín lọ sí gbogbo ibi tẹ́ ti dìbò àwọn náà bá yín ṣe campaign àwọn lẹ lọ bá àwọn lẹ ṣe náà nígbà tí wọ́n fẹ́ disband wọn nǹkan tẹ́ bá ṣe one àwọn aráàlú tí wọ́n dìbò fún yín náà wọ́n máa jẹ́nu ìyà yẹn definitely ẹ ti mọ̀ ṣe rí ìyà ọjọ́ kan ní Nàìjíríà ìyà ẹgbẹ̀rún ọdún ni ò tí àwọn èèyàn ò lè jẹ́rú ẹ̀ nílùú táwa wà yìí wọn ò lè jẹ́ fún ìṣẹ́jú kan wọn ò lè afford láti jẹ́ kí iná lọ fún ìṣẹ́jú kan wọn ò lè afford láti jẹ́ kí mọ́tò má wà fún 1 minute 2 minutes tó bá ti kọjá time tó wọ́n expect àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa competition ni wọ́n á bẹ̀rẹ̀ sí máa agitate ni transport system nírú ìlú tó dá because transport system ó máa ń da nǹkan rú ni tí ó setting ò bá ti sí ìwọ tó jáde láàárọ̀ ó rìn débi iṣẹ́ ó wá tún bọ̀ nílé lálẹ́ ó tún rìn mo gbọ́ pé trekking Lagosian náà ń ṣe ń sìn now nígbà tẹ́ bá trek bẹ́ẹ̀ exercise ọ̀tọ̀ tí ó yẹ yín irú trekking bẹ́ẹ̀ yẹn ó máa mú a lot of ìrònú wá tó jẹ́ pé àwọn èèyàn máa kú tẹ́ bá wo nǹkan tó lẹ́nu jẹta sànà tẹ́ bá dé hospital tí ẹ bá lè gba research tẹ́ bá lọ bèèrè lọ́wọ́ wọn hospital government and private hospital àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní abẹ́ àkóso wọn lánàá àti jẹta àti bí ìjọ tó ti bá ní ọ̀kadà yẹn ẹ rí pé a lot of people ti máa wà depressed accidents
kí ló pè depression, hypertension, ẹlòmíì ó máa kàn déédéé collapse ni ní ìjẹrin náà a rí máa kan tó kú sí bus stop níjẹta bó àmọ́ kan tó pa ó wà unusual kéèyàn kàn déédéé kú sí bus stop tó ń lọ bìkan. Now àwọn nǹkan báyìí ẹlòmíì àdélé á kú, ìrònú máa ti pọ̀ jù, ó ò lè rìn láàárọ̀ lọ bí iṣẹ́ kó tún rìn lọ́sàn-án. Nǹkan tó yẹ kí ìjọba ti ṣe lẹ̀ náà pa fẹ́ ṣe nígbẹ̀yìn. That is why tó fi jẹ́ pé àwọn program wọn kò kí ń work. Ṣé ló dàbí ẹ pé àkàwé, ṣé ló dàbí ẹ pé àjáde ní Nàìjíríà, ṣé ló dàbí ẹ pé a kàn ń lọ sí school ni, a kàn lọ ń gba diploma, a kàn lọ ń gba masters, a kàn ń gba PhD ni, kò wọ́ tẹ́ Nàìjíríà. Àwọn òyìnbó tó tiẹ̀ kí ń gba masters tó ń gba PhD tó jẹ́ pé ordinary training kí náà ń pe kíní iná training tí àwọn òyìnbó máa ń ṣe ń bì tó bá ti parí A-level wọn or school start, they don't go to university. Most of them don't go to university. Àwọn tó bá lọ university wọ́n kàn lọ ni. Most of them tó ń ṣiṣẹ́ tó ń perfect most of the things tá ń enjoy nílùú yìí, they don't have PhD kíní kan, they don't have it. What they have is intellect and the IQ. Nǹkan tó fẹ́ ṣe tọmọ òun náà ń lò nírú ìlú tàwa yìí, àní àwọn ìlú bíi Amẹ́ríkà àti àwọn ìlú bíi African country míì tó ti ń gbèrú ju Nàìjíríà lọ tí àwa ń lọ sẹ́yìn. Tá bá sọ pé Ọlọ́run ò ní ṣe wá lọ́lá rẹ̀ yìí, a kàn tọ́ra wa ni. Action ni bí èèyàn kan tó sọ, ó ní àwọn ìlú yìí tó bá sọ fún èèyàn kan nílùú yìí pé Jésù àbí nǹkan ká níta ni Jésù, á níta lọ́lọ́run. Kò mọ Ọlọ́run ẹ̀ níjọba wọn lẹ́yìn Boris Johnson, òun lọ́lọ́run wọn ní UK. L'Amẹ́ríkà Trump lọ́lọ́run wọn. Ní Germany bẹ́ẹ̀ bó ṣe jọ́ lọ́run wọn nìyẹn. Àwọn tó ń sìn yẹn torí pé àwọn tó ń fún wọn lówó tó ń fún wọn lóúnjẹ nìyẹn tó dẹ̀ ń fún wọn nífọ̀kànbalẹ̀. Ẹ má jà tanra wa. Gbogbo àwọn pastors wa káàkiri Nàìjíríà bí èèyàn kan ṣe sọ, àdúrà pé ká lówó, àdúrà pé ká níṣẹ́ kò àtọra wa nínú church ni. Nǹkan tó Ọlọ́run ní ká ṣe ni pé ká wá ìjọba Ọlọ́run. Báwo la lè ṣe fẹ́ wá ìjọba Ọlọ́run? Nǹkan tá à ń wá lọ church ni. Ṣé ní gbogbo other things tá à ń wá lọ church, à ń wọ́kọ lọ, à ń wówó lọ, à ń tọ́ra wa ní o, à fi ń deceive ara wa ní o. Bí èèyàn tó sọ ó ní wọ́n máa sọ pé you shall receive. Kí lẹ̀ ń receive? Kí lẹ̀ ń receive? Ọlọ́run ti fún ìlú Nàìjíríà ní gbogbo nǹkan tó nílò. Ọrọ̀ ajé gbogbo nǹkan wà ńbẹ̀, àwọn èèyàn wà ńbẹ̀, ọpọlọ wà ńbẹ̀, everybody wà ńbẹ̀. Kí lẹ̀ tún receive? Owó wà ńbẹ̀. Wọ́n rí $8 million ní airport. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí owó. A lot of owó tí mo lè ṣàkáǹtì fún báyìí náà ti rí. Ṣé wọ́n fi ń deceive wa ni àbọ́mọ̀mọ̀ ni? Now ìyẹn ìkan lórí issue mo tún máa padà sí issue ọ̀kadà náà. Pé kí ló dé tíjọba ìbílẹ̀ àti ìpínlẹ̀ Èkó táwọn méjèèjì ò ṣe jókòó kọ́kọ́ wo nǹkan tó máa cause. Ó ti cause a lot of havoc. Many people have died. Even gan in the midst of pé àwọn ọlọ́kadà àti àwọn ọlọ́pàá tún wá lo opportunity because ìtọ́ níjọba ni. Tá bá níjọba nígbà tí irú nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ ti pé àwọn ọlọ́pàá wípé àwọn ọlọ́kadà ẹ má lé wọn, ẹ má mú wọn. They are supposed to be a special task force. Even kẹ́ tó ṣe gan ó yẹ káwọn ọlọ́kadà kẹ́ ti bá wọn sọ gbogbo wọn, kẹ́ ti ṣe meeting, kẹ́ ti kọ́ agree lórí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ kàn lè sọ pé ẹ kàn ban nǹkan. You only ban, you only destroy, you only demolish, you only I don't know what to call it in Nigeria. You cannot create anything for your citizen. You cannot give your citizen anything. You don't give, you don't build, you don't do anything for the poor people. You create avenue for the rich by destroying the poor people. Katangua ó sì wà ńbẹ̀, ẹ wọlé wọn ńbẹ̀, ẹ wọlé wọn lọ́tùn, ẹ wọlé wọn lósì. Ṣé kẹ́yìn máa wọlé ní tí ni? Wọ́n wọlé nílùú yìí náà. Mo máa àwọn èèyàn tó ń fẹ́ wọlé wọn ibi tẹ́mi gan gbé tẹ́lẹ̀, wọ́n wó gbogbo bẹ̀, gbogbo estate. Kọ́ tó wó estate yẹn, in fact ẹ lọ wo àwọn èèyàn tí àjọ ń gbé estate yẹn nígbà tí máa lọ wò wọ́n tó jẹ́ àwọn ọmọ ìlú yìí. Àtàwọn ọmọ kò ṣe ọmọ Nàìjíríà náà tó bá níwèé ìlú yìí tó nẹ́tọ̀ọ́ sí ìlú yìí láti gbé ìlú yìí, wọ́n máa fún ẹ ní ilé míì tó tuntun ju ibi tó ti ń bọ̀ lọ. Wọ́n ní ilé ọba tó jó ẹwà ló bù sí irú ìlú ilé mi ti ń rìn. Nàìjíríà ilé ọba tó jó Nàìjíríà ìyà ló bù sí. Why tí Nàìjíríà gọọmẹ̀ fi ń ṣe báyìí? Ẹ̀yin dẹ̀ ń sùn, ẹ rántí pé àwọn pípù yìí wọn ò lè sùn, wọn ò níbi sùn sí.
ẹ̀yin wọ mọ́tò ọlọ́yẹ, owó tó wọ́n dẹ̀ àwọn ọlọ́kadà tẹ̀ ń sọ yìí, owó tó ń create fún yín, owó tó ń generate láàrin ọdún kan, òun lẹ́yìn fi ń survive nínú aláùsá tẹ̀wà yẹn, àti council chairman àti àwọn agbèrò náà tó ń lọ sílùú òyìnbó tó ọmọ wọn ń lọ káàkiri. Nígbà tí mo lọ sí Nàìjíríà last time ní early last year, àwọn ọlọ́kadà tó wà ní tó gbé mi láti àti márúwá tó gbé mi láti ní agric lọ sí Ṣàwọ̀, ó sọ fún mi oye millions tí olórí àwọn ń rí, millions, olóye mọ́tò tó ní, olóye owó tó ní, onílé tó ń kọ́, àwọn dẹ̀ ń jẹ̀yà títí ò dẹ̀ da. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, Nàìjíríà bẹ̀rù Ọlọ́run torí àtúbọ̀tán, torí gbogbo ìṣòro táwa náà ní báyìí ta travel. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣèjọba Nàìjíríà, tẹ́tí ṣèjọba rí, tẹ́tí tọwọ́ bọ owó ìjọba rí, ẹ̀yin lẹ fún wa ní gbogbo problem táwa yìí. Ẹ̀yin á máa di ọwọ́ tálíkà mú, ẹ̀yin á máa jalè. Ẹ̀yin lẹ mọ̀ tálíkà mú kó lè ní lẹ máa dájọ́ fún, ṣùgbọ́n ẹ̀yin ò lè lẹ́yìn. Ṣùgbọ́n wọ́n ní ẹni tẹ́yìn ò bá rí mú, ẹ rántí pọ́lọ̀ máa mú yín o. Tẹ́ bá dẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé, tẹ́ ń lọ sórí íńtánẹ́ẹ̀tì, ó yẹ kẹ́rù Ọlọ́run máa bà yín. Àwọn pensioner ẹ̀ sanwó fún wọn, wọ́n ẹ̀ mọ̀ bó ṣe ń jẹun. Hospital rẹ̀ kò sí free anything bẹ́ẹ̀, kò dẹ̀ ṣe free because tax tó ń san àti àwọn ọ̀dà owó tó ń san, gbogbo VAT tó ń san, òun ló yẹ kí àwọn èèyàn máa fi rí àánú gbà lọ́wọ́ yín padà. Kàkà kẹ́ dá padà fáwọn èèyàn, ṣe lẹ̀ ń dá padà sápò yín. Iṣẹ́ yẹn wá ń pọ̀ sí, ibi bàbá bá rí ẹ̀, òun lọ̀kadà yìí. Àwọn kan justify ẹ̀, mi justify ẹ̀ for anything kò good. Sanwó-Olú lè máa gbọ́ o, àtìyàwó wọn, gọ́vnà àtìyàwó wọn wọ́n gbọ́, wọ́n dẹ̀ rí gbogbo bọ́wọ̀n èèyàn ṣe ń jìyà tọ́wọ̀n èèyàn ń sọ. Ó yẹ kán ti wá àdírẹ́sì Nàìjíríà, kán àdírẹ́sì Lagos State, wọ́n náà ṣe àdírẹ́sì kan, but èmi ò gba àdírẹ́sì yẹn because what I expect the government of Lagos State àti àwọn committee wọn tó ṣerú kìíní pé ó yẹ kán sáré stop immediately, kó dẹ̀ make sure pé wọ́n fi àwọn nǹkan tó yẹ kó wà on ground kó fi sílẹ̀. Ẹ wo orú gbogbo àwọn ọmọ ọlọ́kadà yẹn àtàwọn investors yẹn, ẹlòmíì ná 5 billion wọ́n lọ yáwó ní bank, ẹlòmíì máa kú sí, ẹlòmíì á lọ hàngà rẹ̀, ẹ kọ́ ni pé ẹlòmíì lọ bẹ́ sómi, ẹlòmíì lọ hàngà rẹ̀, ẹlòmíì lọ parẹ́. Mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn nǹkan báyìí ni náà gbèsè ó dà. Ẹlòmíì sìn ó ti wò pé ó ti lọ gba gbèsè torí pé ó rí pé òun ṣiṣẹ́, òun máa sanwó ilé, òun máa sanwó ilé, òun máa sanwó ilé, wọ́n ti ń dúró dè. Ẹ̀dẹ̀ dédé ẹ báǹdì, nígbà tẹ báǹdì sìn kò sí nǹkan tó máa jẹ. Ṣé ìjọba ìlú yìí Nàìjíríà ń fún wọn lówó ni? Ẹ wo Britain bọ́ ìwà yẹn, wọ́n lè in fact despite wọ́n fún gbogbo àwọn ọmọ kéékèèké lówó, wọ́n fún àwọn tí ò níṣẹ́ lówó, wọ́n lè dédé lọ sílé wọn kán náà wọ́n máa lé wọn láyé kò jọ́. Tó bá lé wọn gan, tí ẹni tó nílé bá lé wọn, á tún sọ fún wọn pé kán lọ sí council ni. Tí ilẹ̀ bá máa fi ṣú ní council á fún wọn ní temporary apartment. That is, the council will give them temporary apartment to stay before they can give them another solution. They will not let their citizens sleep outside. Gbogbo ẹ̀yin àwọn tẹ́ ń rí pé wọ́n jẹ́ homeless, that they are sleeping outside abroad, most of them are being wọ́n ti wà nípa egbògi olóró. Àwọn ẹlòmíì dẹ̀ ti decide pé nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. Ìlú yóò dẹ̀ lè force ẹ, kò ń ṣèlú tó ti máa ń léyàn, tó ti máa ń nàyàn, ó free láti ṣe nǹkan tó wù ẹ́. Tó bá jẹ́ ta ló wù ẹ́ láti sùn sí, God bless you. Kí ló dé Nàìjíríà? Ẹ̀ẹ́dẹ̀ jókòó, ẹ̀ẹ́dẹ̀ ronú. Lagos State governor ni mò ń pè àtìyàwó wọn lálẹ́. Ó ibi tó máa sùn sí lálẹ́, ó yẹ kọ́ wọn méjì jọ sọ̀rọ̀. Àtàwọn tó mọ̀ ọ̀kan pè wọ́n pé ẹ tètè pété torí nǹkan táwa rí lórí mídíà yìí. Ẹ rò pé bóyá àwọn tó ń sọ fún yín pé ó da, wọ́n ń tàn yín ni. Ṣẹ́rí party system òun ló da Nàìjíríà rú. Tó bá jẹ́ pé military ló ṣe léyìí ni, gbogbo wa àkégbàjarè ni. Nítorí pé ó jẹ́ pé ẹbí mi wà bẹ́ẹ̀, òṣèlú kan party mi ni, torí ẹ̀ mi ìfẹ́ mọ nǹkan tó ṣe ẹni àmọ̀rí ò bá kú. Nítorí pé ó jẹ́ party mi ni, nítorí pé ó jẹ́ ọ̀rẹ́ ọkọ mi ni, nítorí pé àjọ ń ṣiṣẹ́ ni, òṣìṣẹ́ wa ni, ló di gọ́vnà lẹ́nìí. Mọ̀ pé tó bá dọ̀la àwọn pípù yóò ní síbẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe? Ẹ wo Ìbàdàn, gọ́vnà kan ṣàwà, ó mọ̀ nǹkan tó ń ṣe. Tó bá tiẹ̀ máa wá bá ọ̀kadà later, I know there will be a program for it. Kò ṣe pé òun náà lè bá ọ̀kadà. Ṣe follow suit, ẹ rí pé ìlú yẹn wà peaceful. Ẹ̀yin sìn nígbà tẹ́ wá da gbogbo Èkó rú sìn, ẹ̀dẹ̀ wá sọ pé torí pé àwọn kan wá láti Òkè Ọya, wọ́n wá láti ibìkan, ẹ̀dẹ̀ tọ́ra yín nì.
tẹ́ bá fi yẹn ṣe, tẹ́ bá plan ẹ̀ dáadáa, tẹ́ bá fẹ́ eliminate àwọn tó wá láti òkè ọya, there is a way you can do it tó máa fúnra ara wọn lọ peacefully. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn, èèyàn kan sọ pé gọ́ọ̀mẹ̀ntì yẹn mọ̀ nǹkan tó ń ṣe, ó kàn fẹ́ káwọn kan lọ, ó ò lè fi ya jẹyàn èdè àwọn tó bá kú lé nítorí issue yẹn. Àwọn tó bá kú lé nítorí issue yẹn. Sorry. So àwọn tó bá kú lé nítorí issue yẹn, tó ti kú sìn, tó ti ń kú lọ́wọ́lọ́wọ́, àwọn tó wà lọ́sítù, báwo lẹ fẹ́ revive wọn? Báwo lẹ fẹ́ revive wọn? So ẹ̀yin tẹ́ bá máa pè ẹ pè, ẹ̀yin tẹ́ look Heritage Television mo rí ẹ ṣe gan, olóòtú Ọláyínká Babanẹ, thank you, yèyé mi Tọ́lá, ọmọ Jùwà, Tósìn Betty, thank you very much my sister. Ẹ̀yin ṣe máa rorí náà, ẹ̀yin ìjọba Nàìjíríà ṣe try kẹ́ máa rorí pé orí yóò pé méjì. Ibi tí ẹ̀yin orí tí gọ́vnà yìí ní gọ́vnà, ẹ̀jẹ̀ tó flow lára gọ́vnà àtìyàwó ẹ̀ tó máa sùn peaceful lálẹ́ yìí, àwọn kan ò mọ ibi tó máa sùn sí. Àwọn kan ti jẹ gbèsè báyìí, kí ń ro, tẹ́ bá yẹ pé máa ń ro àwọn yẹn ni kẹ́ tó máa make decision, kàn lè make decision torí pé ẹ ti wà níjọba, ẹ ti gbàgbé pé ẹ máa kúrò ńbẹ̀. Jonathan wà níjọba ó kúrò ńbẹ̀, Ọbásanjọ́ wà níjọba ó kúrò ńbẹ̀. Buhari déjọba, ó ti kúrò níjọba rí, òun náà mọ nǹkan tó jó òun rí, ó tún déjọba náà ó máa kúrò ńbẹ̀. Tí yóò bá dẹ̀ kúrò níjọba, Ọlọ́run ayọ̀yàn nítorí pé ikú náà ni àbá ìsàn. Tó bá lọ bí iṣẹ́ lẹ́ni tó ń ṣe gàràgàrà, tó bá dọ̀la tó bá sì kìí sìn, tó bá ní Mr. Alágbájá ńkọ́, à ń béèrè ẹ̀ wọ́n á ló wà lọ́sítù, ta ló wà around, ẹlòmíì ló máa ṣiṣẹ́ yẹn. Ṣe ṣàánú àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ewu báwọn èèyàn ṣe ń tẹ̀, tó bá yẹ pé ìjọba míì ni, kàn já kinní yẹn padà ní straight away, dè wá jókòó, ok ẹ ṣẹ̀ fẹ́ fi 56 vehicle, síbo ni vehicle yẹn máa wà, 56 mọ́tò, àwọn mọ́tò ńlá yẹn, ibo nìyẹn fẹ́ wà 56 nínú àwọn èèyàn bíi 21 million. Ibo lẹ fẹ́ fi 56 sí, ibo ni bọ́ọ̀sì yẹn fẹ́ gbà, ṣó fẹ́ gba àdúgbò ni? Ó yẹ kẹ́ ti mọ̀ pé ok Márúwá, kí ni Márúwá tún ṣe fún yín? I think mo suspect kankan àwọn ará Èkó tó bá jẹ́ pé wọn ò kí ń ronú jinlẹ̀ ni, àwọn èèyàn wọn ń ronú báwa ṣe ń ronú, òun ló fi máa dùn àbẹ́yà torí pé kémi tó travel èmi ti ń ronú bẹ́ẹ̀, àwọn èèyàn mọ̀ mí Nàìjíríà, kò ń ṣègbà tí mo dé ìlú òyìnbó, olóṣèlú lèmi náà Nàìjíríà, mo dẹ̀ máa ń support good governance ni, mo ti support Tinubu yìí rí, mo ti support gbogbo party ni mo wà involve. Tí party tí bá rí pé ó dáa, kò ń ṣowó ni mò ń fẹ́ bẹ̀, mo kàn máa ń support wọn because mo níṣẹ́ mi lọ́wọ́. Nígbà tí mo dé London yìí náà, mo níṣẹ́ mi lọ́wọ́, mo ń support political party tí mo rí pé ó tẹ́ mi lọ́rùn ni, kò ń ṣe ti owó, gbogbo nǹkan tí mò ń ṣe kò ń ṣe tówó, mò ń ṣe pé kí n lè máa, at least ká lè máa bára wa jíròrò. Kí ni ẹ ṣe máa mi tẹ̀ rántí top topic mi yẹn náà, màá wo top, yes, Àmọ̀tẹ́kùn, mo ti sọ tàmọ̀tẹ́kùn yẹn ní last week, ẹni tó bá ní ọ̀rọ̀ sí Àmọ̀tẹ́kùn yẹn ó lè pè wọlé lórí yẹn, mi ní kankan sọ lórí Àmọ̀tẹ́kùn lálẹ́. Nǹkan tí mo kàn ní sọ ni lórí issue àwọn custom, Nigeria custom, rí pé Nàìjíríà ń tàn wá ni. Nǹkan tó ṣẹlẹ̀ rí ní àtijọ́ yìí ó wá ń ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀mẹrin, ẹ máa rí owó, ṣé kìí ṣe pé kankan wà bẹ́ẹ̀ ni? Ẹ̀yin Nàìjíríà ṣe wádìí ìjọba yìí dáadáa, ẹ wádìí ìjọba, ẹ wádìí local government chairman yín dáadáa, ẹ wádìí governor yín dáadáa, ẹ wádìí àwọn commissioner yín, ẹ wádìí president yín dáadáa. Tẹ́ bá sọ pé president yín ò jalè, kò ṣe kankan, tó ń gbé sórí paper fún wọ́n tàn yín ni, wọ́n máa ń ra kinní yẹn ni. Gbogbo àwọn journalist tó wà Nàìjíríà mọ nǹkan tá à ń sọ yìí, àwọn míì ti wá bá mi London bíi tán dẹ̀ táṣìírí ara wọn fún mi. Bó ṣe máa ń ṣe tó máa sọ fún gómìnà àbí mínísítà kan pé tó bá fẹ́ débi bá àwọn abẹ́ ẹ̀kọ́ nǹkan bá àwọn abẹ́ ẹ̀kọ́ nǹkan bá ìyá dẹ̀ ń jà wọn náà nítorí pé ìyá ti jẹ most of them náà, wọ́n ti wà ní wọ́n wá ìmí wá ṣe security ń bí ni, ìmí dẹ̀ ń fọlẹ̀ ń bí ni, tó dẹ̀ pé iṣẹ́ gidi ló yẹ kó máa ṣe Nàìjíríà, tó bá yẹ kó ti ṣe rere ni, ṣùgbọ́n àwọn náà pa àwọn ọmọ Nàìjíríà nípa ìkọ́ tó ń kọ, tó bá ti lè kọ ìkọkúkọ tó ń kọ̀kọ́kúkọ nítorí pé gọ́vnà kan ò ṣe nǹkan kan, ó parọ́ pé gọ́vnà yẹn ṣe, ó lọ bá gọ́vnà yẹn pé má wọrí, àbá yín push ara yín sókè, àbá yín push ẹ̀ sókè, àparọ́ fọ́wọn èèyàn, wà wá deceive àwọn èèyàn ní mòótọ́, nítorí pé mi blame àwọn ẹlòmíì gbà mí.
mélòó lèèyàn fẹ́ rìn ṣùgbọ́n wọ́n tó jẹ́ journalist ìwọ ló lè rìn káàkiri ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ìwọ tó wà lórí mídíà ìwọ lórí òótọ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ìwọ làwọn èèyàn ń pè ìwọ ló yẹ kó ṣàlàyé fáwọn ọmọ nàìjíríà pé ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ rèé ṣùgbọ́n mo mọ̀ pé democracy tá à ń practice ní nàìjíríà fake ni àti ripe rárá because tó bá yẹ pé democracy kan là ń fight fún tó bá jẹ́ owó là ń fight fún ni ẹ wo orú àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí ó yẹ kí gbogbo ọmọ èkó bó ṣe gbìrọ̀ mọ́ àmọ̀tẹ́kùn ló yẹ kó gbìrọ̀ mọ́ gọ́vnà Lagos State nítorí ìyà táwọn èèyàn ti ń jẹ láti tẹ̀ta ẹlòmíì ti délé ó ti kú báyìí ó ò lè rìn látàárọ̀ bí ìgbóná nínú oòrùn yẹn kó wá délé kó má níbà tẹ́lòmíì ò tún ní wá ní rówó lọ sọ́spítù ẹlòmíì wọn sọ fún ẹwọ wọn lọ́kadà nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní mò ń káùntì gbogbo lọ́ọ̀sì yẹn òun ló mú mi dìde lẹ́yìn ẹ má jẹ́ kí n tàn yín ẹni tó bà ló mọ̀ ọ́ nígbà tí àbúrò mi pè mí ẹ mọ̀ kan tí mo sọ fún mo ní máa dúpẹ́ mo ní mo dúpẹ́ fọlọ́run o mo ní òkì ń wa ọ̀kadà ọba ni àbúrò mi ń wà ọba ló ń wà inú mi dùn gbogbo àwọn àbúrò mi kò sí tó ń ṣiṣẹ́ ọ̀kadà kò sí èmi ò ṣiṣẹ́ ọ̀kadà mi ìdẹ̀ra ọ̀kadà fún yàn kankan àbúrò mi kan tó tún bẹ̀rẹ̀ iṣẹ́ logistic ló ń ṣe mo dẹ̀ pé mo ní ṣe logistic ó ní àwọn logistic àwọn yẹn tó máa ń fi flow logistic àwọn tó máa ń fi tẹ́ bá fẹ́ gbé nǹkan bọ́ yẹn ń ṣe London ẹ fẹ́ gbé oúnjẹ ni ẹ fẹ́ Korea ni ẹ fẹ́ yẹn kò kàn wọ́n yẹn but àwọn ló tó fi ń ṣe transport àwọn yẹn ni problem ẹ wo ńgbà tí mo rí kọ̀kún lẹ́yìn tó ra mọ́tò fọmọbìnrin tí ó pariwo pé ẹ ràn mí lọ́wọ́ ìjọba kò sọ pé kọ́ ràn án lọ́wọ́ ó sọ pé ìjọba Èkó ó jà fún àwọn yòókù ni ó dẹ̀ ń jà fún ara tiẹ̀ náà ni pé òun ò fẹ́ ṣaṣẹ́wó òun wà ní Yaba Tech òun lòun fi ń ràn ọmọ àwọn àbúrò òun lọ́wọ́ òun lòun fi ń ràn ẹbí òun lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ gbogbo wọn ló lórí ilé ní Kútọ́nù ọ̀kadà wà ń bẹ̀ ní China ọ̀kadà wà ń bẹ̀ ní gbogbo bí ọ̀kadà wà wọ́n lè máa fi tí wọ́n ṣe transport àwọn lè máa wà pé káwọn máa lò lọ síbi iṣẹ́ but there is a way tíjọba fi ń regulate movement wọn you can do that if that one is what you did it could have been better pátápátá ok ẹ wá tún sọ pé ẹni kan máa apply títì ńlá good ẹ restrict movement wọn náà ẹ ṣe sọ fún àwọn officers ní àwọn ọlọ́pàá àti kínní tó tún lé wọn pa tó yẹ pé lómi ó máa lọ kú ẹ ṣe bá àwọn ọlọ́pàá yín sọ̀rọ̀ kẹ́kọ́ train wọn gbogbo àwọn tó máa lọ máa check wọn ẹ ṣe kọ́ train àwọn yẹn kàn dá nǹkan rú ni because àwọn yẹn fẹ́ gbẹ̀gún jẹ ni wọn because tíjọba bá mọ̀ pé problem tí a máa face táwọn èèyàn máa face rèé ó dẹ̀ ń rí pé problem yẹn escalate ó dẹ̀ insist pé torí pé òun lè ṣèjọba òun lòun ṣe policy òun ò ràn wọn rárá which is not good Sanwó-Olú mọ̀mọ̀ ìyàwó yín ọ̀gá mi nìyàwó yín àwọn tó dẹ̀ ń tẹ̀lé yín àwọn náà ń jìyà lẹ́nu mo mọ àwọn èèyàn tó pè mí lẹ́nu tó ń jìyà gidi gan tó ń pè mí pé ẹlòmíì ti sick ń sìn ẹlòmíì wà ní sickness ẹlòmíì kò lóǹkà báyìí Sanwó-Olú ni mo pè ẹ́ tó bá mọ Sanwó-Olú èèyàn dáadáa ni mo pè yín sà torí èèyàn dáadáa ni ìyàwó yín èèyàn dáadáa ni àwọn èèyàn testify sí mi èmi náà mọ ìyàwó yín dáadáa ọmọ Èkó ni ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe bàbá mi ẹ jọ̀ọ́ nítorí ọlọ́ ẹ wọlá ìkúnlẹ̀ àbíamọ ẹ wọlá àwọn ìyá wa tí kò sí nǹkan tó máa jẹ ẹ̀yin lówó lọ́wọ́ ìyàwó yín ní kẹ́ tó débẹ̀ owó ti wà lọ́wọ́ yín rọ̀bùrọ̀bù tẹ́ bá mú owó yín personal money ẹ má bínú hello yes tẹ́ bá mú personal money tẹ́ bá fi gbé mọ́tò àbí tẹ́ fi ra àwọn nǹkan fáwọn èèyàn kan fi máa lọ sí ìrìn àjò wọn tẹ́ bá ra mọ́tò kéékèèké tẹ́ ra sádùúgbò tẹ́ pé gbogbo àwọn kọmíṣánná yín gbogbo àwọn tó ti lówó torí ẹ jẹ́ ń sọ fún yín gbogbo ẹ̀yin tí ẹ wà lẹ́kọ̀ọ́ pápátá tẹ́ jẹ́ gọ́vnà tẹ́ jẹ́ kọmíṣánná gbogbo yín ni mo mọ̀ gbogbo yín lólówó ẹlòmíì ti wà níjọba 20 years ago gbogbo yín most of you lẹ ti wà níjọba àwọn tó wá ṣe bí permanent secretary ni o director ni o mo mọ gbogbo wọn náà ti wá náà improve gbogbo wọn kò sára àta kò síyàn kankan tó wá láti ta tó jẹ́ new people so gbogbo yín jẹ́ wà ní cycle yẹn gbogbo yín lẹ ti lówó èyí tó ti jẹ́ irú ìyàwó Aróbíẹ Kẹ́ńsìn èyí tó ti láti local government ó ti wà ní federal bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ mélòó ni máa dárúkọ ní gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ àwọn ọba yín náà ọba aládé tẹ́ fi jẹ gbogbo wọn náà ń gbádùn àwọn ọba yẹn gbogbo wọn lẹ fún mọ́tò àwọn kọmíṣánná gbogbo wọn lẹ fún mọ́tò àwọn chairman councillor gbogbo wọn náà ní mọ́tò ẹ tí ẹ wá ro tàwọn tí ò ní kankan ẹ ṣàánú Ọlọ́run ẹ bẹ̀rù Ọlọ́run ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run
àwọn àfáà sọ wọ́n ní àfáà sọ ó ní àwọn kan wà ó ní ìjọba àfáà kan wà ìjọba olórí àfáà kan wà ó ní ìjọba yẹn ó nígbà tó sọ pé kí àwọn èèyàn ó ní lùlù yẹn ó sọ pé ẹni tó bá ti gbọyàn lẹ́nu ọmọbìnrin ẹni tó bá ti gbẹnu ọyàn lẹ́nu ọmọ ni kó wá gbowó tó máa fún tó máa ná ìyẹn owó onílù. Nígbà tó yá wọ́n ní àwọn kan wá torí pé kọ́ lè gbẹ ọyàn lẹ́nu ọmọ àwọn èèyàn sáré ń gbẹyàn lẹ́nu ọmọ wọ́n ní àwọn ọmọ yẹn lára wọ́n gbẹyàn lẹ́nu ọmọ wọ́n ní àwọn ọmọ yẹn lára wọ́n ní àwọn ọmọ yẹn lára ẹ má bínú íńtánẹ́ẹ̀tì ni mi ní pẹ́ lórí kíní ìtoró dàbẹ́ pé mi ìmọ̀ kan tó ń ṣẹlẹ̀ íńtánẹ́ẹ̀tì yẹn so wọ́n ní àwọn ọmọ yẹn lára ṣùgbọ́n gbà tí àfáà yẹn wá rí pé báwo ni àwọn èèyàn wọ́n ní àwọn èèyàn àwọn ìlú yìí àwọn ní àwọn èèyàn lára rẹ̀ àwọn ìyá yẹn gbà tó rí ó ní ìyá yẹn ní ọmọ ẹ̀ lára nítorí owó tó fẹ́ gbà ó sáré ń gbọyàn lẹ́nu àwọn ọmọ yẹn wọ́n nígbà tó yá àfáà yẹn wá sọ pé òkè òun máa dá ìjọba yẹn òun máa dá òfin yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ torí pọ́n níyàn lára ó rìvásì òfin yẹn mọ́kàn tó sọ ni ó ní òkè òun ṣèǹjì òfin yẹn wípé tẹ bá ṣe bí ọmọ yín gbàrà báyìí ní ká wá máa gbowó kò dìgbà tẹ bá já ọyàn lẹ́nu ọmọ ìlú dẹ̀ tùbà ó tùṣẹ́ ìyẹn ló yẹ káwa náà wò ìyẹn ló yẹ ká wò ẹ̀yin gọ́vnà Lagos State Sanwó-Olú tani máa dárúkọ Speaker of the House mo ò tiẹ̀ mọ́rúkọ gbogbo wọn báyìí torí orí mi tiẹ̀ ń wó báyìí ni Ọbaṣá a lot of them Amowora gbogbo Tinubu ọ̀gá Tinubu ìyẹn bàbá àgbà pátá ẹ pé gọ́vnà ẹ jọ nítorí Ọlọ́run àwọn èèyàn ń kú tẹ́ ẹ bá mọ̀ people are dying because of what is happening àwọn ọmọ kéékèèké sọ pé àwọn máa jalè àwọn máa gbébọn ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́yìn náà wò tí ìlú bá dàrú yín lórí kò bẹ́tà èmi náà support yín gbà tẹ́ débẹ̀ mò ń fún yín ní support ẹ lọ wo program ẹ lọ wo Facebook mi ẹ rí pé gbogbo àwọn program ni mò ń try láti post mi ìmọ̀ yín rí gbọmọ educate àwọn èèyàn ni náwọn tí bá rí pé òótọ́ ni o àwọn míì máa confam máa rí pé rọ́ ni mi ní post ẹ̀ even Lagos State tó jẹ́ Lagos State platform gangan tó jẹ́ Lagos State tí bá ti lọ sí inú news wọn mo rí àwọn míì tí ò ṣòótọ́ ń bẹ̀ àwọn tó bá jẹ́ òótọ́ máa post ẹ̀ fáwọn èèyàn ẹ jẹ́ ká ṣe rere ẹ̀yin ìjọba Nàìjíríà Buhari ìyà ń jà àwọn èèyàn ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀ ẹ tó bá lè yeah please okay this program is just about the Okada. I understand you people are suffering. The Okada is Lagos. Many people in Lagos State are suffering from this Okada ban. What we expect the Lagos State government, because Lagos State governor and his wife is those people that I know. I did not know them personally, but I knew them from distance that they are good people. You understand? And since they are the one that Lagosian has given their sovereignty to, and then we remember that when Sanwó-Olú was talking during the campaign, he said he's going to modify and then maybe reorganize the Okada people, integrate them, and make them to be a good transportation system in Nigeria. But what do we see today? Because I've heard a lot of people that are calling me, even the go what do they call them? Those gold motorcycle organization, a lot of them that are invested money in it, they are counting their losing now. They have even laid off a lot of people. Why don't you just, if it is the Okada, the natural one, those ones that are not okay, those ones that are natural, that somebody can just take bike, that doesn't have any regular maybe system or whatever to checkmate. If those ones, you can still re-employ those ones into another system, or you can buy your own means of transport and employ them inside, or compensate some of them. Where do you think they are going to be this night now? You don't know where they're going to be this night. So the governor should just think that I'm sleeping. All these people, what are they going to be doing now? Some people will not sleep. Yeah, sorry. Yeah. I'm having problem. I'm going to leave this. Please help me share this. We talk about the airport issue, the $8 million. Please, Nigeria should ask the federal government, how long are you going to be deceiving us? The $8 million is a deceit. I bet it is a deceit. There is something wrong somewhere. Something is happening. Why ti ori owó ní Ìkòyí, wọ́n rí owó ní airport, wọ́n rí owó ní ṣọ́ọ̀bù kan, wọ́n tún rí owó ní another place. This time around wọ́n tún rí owó ní airport. Ǹjẹ́ a mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí owó yẹn? Ṣé kìí ṣe pé wọ́n fi owó yẹn nígbà tí ọ̀rọ̀ Okada dé sìn àtàmọ̀tẹ́kùn wọ́n fẹ́ fi owó yẹn, wọ́n tún fẹ́ fi
wọ́n fẹ́ fi gbé kúrò lọ́kàn wa irọ́ náà pa. Àmọ̀tẹ́kùn ti dúró, wọn ò lè gbé kúrò lọ́kàn wa. Àmọ̀tẹ́kùn yẹn la fi secure ara wa ń sìn. Òun ló máa jẹ́ kẹ́rù bá àwọn aṣebi. Inú mi dùn ìbá Gani Adams ààrẹ mo dúpẹ́ bẹ́ẹ̀ dúró àti gọ́vnà Ondo àti gọ́vnà Ọ̀yọ́ àti gọ́vnà Ogun State àti gbogbo ẹ̀yin tẹ́ dúró ti Àmọ̀tẹ́kùn. I really appreciate you people. Inú mi dùn nítorí ọkàn mi ń balẹ̀ ń sin pé tírú àwa ìbá wá sí Nàìjíríà tá a bá ń rìn ní lọ. Hello? Hello? Yeah, ó dàbí èèyàn kan fẹ́ pè wọlé, ó ń try láti pè wọlé. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ tó fẹ́ pè yẹn kàn pè padà. Kàn pè padà ọ kí n pè wọ́n náà kí n wo bóyá no. Jẹ́ kí n wo ẹni tó ń pè yẹn. Okay, ó dàbí pé yẹn ń pè direct ni. So a máa tún program yìí tún máa continue lórí ẹ̀ but alẹ́ yìí ó wà impromptu. Abeg more English. Thank you very much. I like to speak Yoruba. It's a Yoruba program because me I'm a program Yoruba man, but I can still explain these things to you. What is happening in Nigeria is that we don't want to tell ourselves truth. You understand? People are covering under the guise of that if they talk, you understand that if they talk that they will kill them. You will not die. Let me tell you something. Those people who don't talk, they have died. Today, do you know how many people that die in accident today? Go and look at what I've been sharing since morning. People have been dying since last week. Every day, people are dying in Nigeria. Those people that are running for death, they will just go and meet death. So why don't you talk? And then, if you talk, I don't think they will kill you. I don't think this government is killing anybody. You understand? Even if they capture you, even if they put you in a prison, they will not kill. They will not kill you. They will only jail you. And then by the time you come out, you will know what you are fighting for. You'll be happy. Let me tell you, if they jail me today because of what I'm saying, I'll be very happy. Like Sowore now, he's very happy where he is because he's telling the truth. You understand? And then his mind will settle. Look, sometimes I'm in my house. I will just sleep, and I will not be able to sleep. I will just wake up. I have to say the truth. I have to liberate my people. I have to give them some information so that people will not be dead. You understand? Even if you sleep in your house, some people are just going and they shot them. Some people don't know that they are going to die. So don't say because the government will kill you. No, the government will not kill you. They will only maybe capture you. It's just for a matter of time. And what we experience, many people have experienced this in the past. Yeah, my phone has a problem, so I don't want to talk much. Anybody that wants to call in should call in. The only thing is that I want Nigeria to know that the issue of Nigeria custom interception of $8 million cash is fake. It is fake. Let's look at what has happening in the past. Those ones that they have seen in the past. What have they done with it? What have they done with it? Where is the money? Understand? Where is the money? Where have they? Who owns all the money? Which person have they prosecuted? Is lying. Is political. They just want you to use that one to change our mind from maybe Àmọ̀tẹ́kùn and then the issue of Okada that is happening now. I want to implore the governor of Lagos State and all the executives and all the assembly to try to call the governor and those who are in charge of that kind of ban that they look in this country. If you want to remove somebody from a place, they will have to provide a place for you. So far you are the citizen of that country. Every citizen of Nigeria have the right to good life. Even you are not working, even you are sick, that is what is in constitution. But Nigeria don't know. Even Nigeria themselves, we say no. If we talk like I'm talking now, some Nigerian will be saying that, and those people that are suffering, they'll be saying that go and sit down. Where do you think that one will happen? It's there, but because hello, mo wà ní orí program ni o, ìyá mi. Ok, ẹ bá mi dá sí. Àwa ni ìyá mi. Àmín.
lójú pípì pípú tó gbogbo wọn. ok ó ní búrẹ́dì òun náà tà á ó ní tá a bá tiẹ̀ máa ṣerú nǹkan báyẹn. bẹ́ẹ̀ ni ó ní jẹ́ kí n bá solution mi fún wọn náà kó tó di gbà tọ́pọ̀ àwọn tó ń ta ọjà lójú títì. búrẹ́dì lòun tà níbi tó ń dé yìí. ok wọ́n náà kò lè stop wọn. now as at today wọ́n lè tó kiri. wọ́n lọ bá àwọn assembly wọn sọ̀rọ̀ ok tí wọ́n pọ̀ ní pẹ́pẹ́ ìlò wípé kí ni káwọn ṣe lórí ọ̀rọ̀ yìí that's 1st of February ok jáde dáadáa náà ni gbogbo wọn sọ ṣùgbọ́n àwa Nàìjíríà àwa náà là ń ṣe ra wa bọ́dà mi tó bá dé lọ́la ń sìn tó bá nígbà àbòyá tó bá ti fi ráìsì wọn ní ọ̀sán ìtẹ́ pààrọ̀ fún wọn APC ìyàtọ̀ ń jẹ ó ti pọ̀ jù àwa ní Nàìjíríà àánú àwọn èèyàn máa ṣe yín àánú àwọn màá èèyàn mú ṣe ní. jáde gángan tí máa gbé jáde tó máa gbé jáde màá ló yá kẹjọ bàtà wà ní Lions convention pé yẹ bàbá ìwà jẹun abálẹ́bí ò tí ì pa òun wípé oúnjẹ àárọ̀ ni wọ́n fi ń ṣe ìtọ̀sán wàláì tí o ti ń ṣe ti alẹ́. god wọ́n wá gẹ̀ẹ́sì bàbá yẹn ni wọ́n sọ fún àbúrò mi ní tí ò rí pé bàbá yìí kò tètè jẹun àákàn pé 1,000 2,000 lé lọ́wọ́ awakọ̀ náà pọ̀ àti ó tẹ̀lé má jẹun pé tààrọ̀ yẹn wọ́n fi ṣe ìtọ̀sán. mo ní bàbá ẹbí mi jáde ni ẹni láti jẹun ní confession tó nípa ẹ̀. Nàìjíríà ti tán especially Lagos State. wọ́n sọ fún yín pé gbogbo àwọn politician wọ́n sọ fún yín wọn ò try fún ara àti wọn ò try fún ara àta ọjọ́ nìkan ló lè tún Nàìjíríà ṣe ẹni tó máa tún Nàìjíríà yẹn ṣe wò sí ibi I'm a politician jọ̀ọ́ mo rówó ń bẹ̀ mo ń pè mí náà mo mọ iye èèyàn tí mo fún lówó mo mọ iye èèyàn tó béèrè owó lọ́wọ́ mi lọ́wọ́ báyìí. láì jẹ́ pé wọ́n fún yín ní àbẹ́ àpọ̀nmẹ́ àbẹ́ ti rí nǹkan ẹ ti dé àpótí ìjọba rí. ẹ tí ì dé ìjọba rí o ẹ ìṣèjọba rí o. ẹ ṣe ìyá mi. wọ́n mú àwọn èèyàn ń pè mí pé kiri ó tó ti ṣèjì kọ́ mọ́kàn sí ẹ̀ promise àwọn mi pé oh my God I just have. because mo wo gbogbo wọn báyìí àwọn tó jẹ́ ti Lagos State gan gbogbo àwọn ọlọ́pàá tí gbogbo wọn rí lóhun ọ̀hún ni. àwọn kan tọ́nà wọn máa àwọn kan tọ́nà wọn máa àwọn tọ́nà wọn máa fi ọyàn gbé ìbò wọlé ńkọ́ báwo náà ṣe wá rí ń sìn. níbo gbọ́n ni yá ń jẹ èyí ò lójú tì í ṣé bàbá ṣe kínní kan ni tó bá ti lè wọlé wọn báyìí sí ráìsì báyìí fún wọn lówó báyìí ó wọ́n ṣe pé wọ́n fẹ́ kàn láti dá ìbò dá ojú ìjọba Ṣèyí Mákindé mọ́lẹ̀ ṣùgbọ́n wọn ò lè rí ṣe láéláé. ẹ dóná kí lẹ rí sí ọ̀rọ̀ owó $8 million tán náà rí kí lẹ rí sí $8 million tán rí ní airport tán tún sọ lẹ́nìí kí lẹ rí sí. èmi ò rí ọkọ torí pé mo mọ̀ fún òní gbé rẹ̀. ok now kò sí ẹ ṣe rí owó yẹn ẹ ṣe gan bàbá ẹ ṣe ìyá mi màá tún bá yín sọ̀rọ̀ ẹ ṣe gan God bless you ma God bless you ẹ ṣe ẹ bá mi share program yìí ẹ wo ẹ bá mi share program yìí ẹ ṣe gan mo ní problem pẹ̀lú ó dàbọ̀ mà mo ní problem pẹ̀lú fóònù mi mo ní problem pẹ̀lú kíní tí mo fi ń record mi ìmọ̀kan tó dé ó ń kú ó ń lọ ń padà bọ̀ now nǹkan tí n kò fẹ́ ká reason ẹ wá tàwa Nàìjíríà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ wà lórí program yìí ẹ bá mi share ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá mi share gbogbo ẹ̀yin pápátá ni mo dúpẹ́ lọ́wọ́ Ẹgbẹ́misọ́lá Fásakin Ọlánrewájú Ṣógúnlẹ̀ gbogbo everybody Muhammad Bello everybody Park Amur, all of you, I thank you very much. But what I want you to know is that Nigeria should, I think maybe we need to reset our brain in Nigeria. You understand? The governor, the president, everybody in Nigeria, even including all of us, because we, our citizens, because we don't rise up for what is right. We are doing what is wrong. All the citizens. I want us to say Nigeria, we are the one doing ourselves. We don't want to talk. We don't want to talk.
Some people think that governor, but when the governor is there, I'm still going to benefit. You will not benefit anything. Till 4 years will come, your children will suffer. If you don't want them to suffer, you have to stand up for your right now. Tell them the issue of Okada. We did not say that government should not do its policy. Why government will do its policy in detriment of killing people? You know, that thing have killed a lot of people now. That governor of Lagos State should come back to his senses now and sit down and look at what will be happening to all those who are going to lose their life. Even without accident, people have been dying because some people have been thinking, some people have been hanging themselves now. You understand? People have been calling me from here and there. If you don't know, people have been calling me. They're telling me all sorts of things that I should come out. You know, I don't usually come out anyhow again, because I believe Nigeria. When I got to Nigeria, I asked most Nigerians that what is going on with you people. Nigeria, like one of my sisters have said now. Hello. Yeah, hello. Hello, Talo. Yeah, hello. Who is speaking, sir? Yeah, ẹjọ ṣé ó já sọ pé. Bẹ́ẹ̀ni, sir, ẹ bá wa dá sí kíákíá, sir. Yeah, mo kàn fẹ́ ṣe contributions díẹ̀, mo ń pè láti Dallas, Texas. Mo ti rí, all right, sir. Okay, so ṣe lórí ti Lagos State àti Okada àti wọ́n ban. I wasn't surprised, and it has always been a tradition. It is a tradition in Nigeria as a whole. Okay. The government náà kàn bá wọlé tó bá ti wọ̀pọ̀. The first tó máa kọ́ ṣe tó máa kọ́ máa wọlé ó máa máa ban Okada ó máa máa they will start doing all sort of stuff just to suffer the poor masses. This Okada of the thing right now, you don't really have to ban Okada will come. What you just need is just regulation. You just have to regulate. Yeah. This has to ban any Okada. Now this is a lot of millions of negotiations. Don't complete that related share. Don't complete that share. People are all stranded. That's about the ban Okada. It will traffic away with the social and and these people came up just for our land. They were fighting for themselves. Yeah. Only that is just the top for our thing. God. You have not provided any means for these people. You have not provided. Yeah, that is what we are. And you want them to leave. Yeah, eba wa share kini. Ó dàbí governor ò mọ̀ pé what we are saying, what is happening, kò mọ̀ pé real. Ṣé rí bí mo ṣe ń rí lórí internet mú ké ni everywhere, every quarters ní gbogbo ẹ̀ ń wá ló ń wá bẹ́ẹ̀ yẹn mi lè ṣe àwọn ẹlòmíì because people even àwọn ọmọ mi sọ pé àwọn máa lọ ṣaṣẹ́wó ni àwọn ọmọ mi sọ pé àwọn máa gbébọn ó yẹ kí governor tètè mọ̀ pé Èkó kẹ̀rẹ̀ is a very complex city. Ṣóyè yín tó yẹ pé kò yí sí láti manage. They don't care. They don't. I mean, if it's a country, the government care about masses, poor masses. I mean, it doesn't take 4 years for you to create a regulation. For you to create a regulation, that's the regulator of people. Bẹ́ẹ̀ni. How can you tell them Okada cannot come to some part of Lagos and Okada can come to some part of Lagos? I mean, because these people are walking around. They got their own. They got about how many vehicles only? Yeah. Wọ́n ní orí. Yeah. I mean, okay. Ẹ jẹ́ ká wò báyìí. Mo ń gbọ́ yín sà. Nigeria and Africa, because la máa sọ pé, when it comes to motorcycle, motorcycle has turned into a commercial means of transportation. Yeah. Oh yeah, you are right, sir. If I look to that part of the world, I mean, motorcycle might be on one individual, no man. They use it to commit from other places. But in Nigeria, it has turned into a means of commercial means of transportation. With Okada, they send it in Lagos because there is no good roads. Create new. Benny. Everywhere is just packed up. Thank you, sir. Kí lorúkọ yín, sir? Yeah, ẹ ṣé sáré Mr. Sunday ẹ ṣé gan. Some other people want to talk. I really appreciate you. Ẹ ṣé gan. God bless you. Ẹ bá wa share kíní kẹ́dẹ̀ bá wa sọ fún ẹ̀yin náà. Ẹ bá wa wo means tẹ́ fi lè reach governor ìjọ tó lọ. Mo mọ governor mo mọ ìyàwó ẹ̀ but mo mọ̀ pé àwọn voice àwọn èèyàn ló máa matter kò ń ṣe voice èmi nìkan. Ẹ ṣé gan. God bless you, sir. God bless you. Now nǹkan tá à ń sọ àwọn kan ń pè. Hello, ẹ má bínú ó yẹ kí n stop program but mo rí pé àwọn èèyàn fẹ́ pè wọlé láti contribute gbogbo ẹ̀yin tẹ́ ń pè wọlé Sinota Alaja DJ Grande David Hamilton voice Olórí Ọláyínká Ojúròǹgbé gbogbo yín ni mo rí pápátá everybody Ọmọlára everybody ni mo rí ẹ jọ̀ọ́ ẹ bá wa share program yìí the only thing tẹ́ lè ṣe ni pé mo ti sọ a lot of things fẹ́ pé tẹ́ bá share program yìí at least governor náà lè rí mo rí pé àwọn èèyàn wọlé gan I'm so happy inú mi dùn mo gbà ládùúrà wípé
mo gbàládùra wípé bí a ṣe wà yìí ọlọ́run tó dá wa tó ṣẹ̀ṣẹ̀ dá nàìjíríà tó já lálẹ̀ ilẹ̀ yorùbá tó já lálẹ̀ nàìjíríà tó dá wa àwọn bàbá wa wọn ò ní sùn lọ́rùn wọn máa dìde sí ọ̀rọ̀ yìí láìpẹ́ nítorí pé tí ẹ̀yin tẹ wà níjọba tẹ́ ẹ̀ bá ṣàánú àwọn mẹ̀kúnnù tẹ́ ẹ̀ bá ṣàánú àwọn yẹn wo nǹkan tí àǹtí mi sọ lẹ́ẹ̀kan wọ́n ní dírẹ́fà wọn tó bá fún lówó lọ́sàn-án wípé tó bá fún lówó láàárọ̀ pé kó lọ já lóhun ò lè jẹun àárọ̀ á ló ń jẹ àárọ̀ àwọn ti sọ́ di tọ̀sán àwọn ti jó oúnjẹ ọ̀sán ti dalẹ́ àwọn ẹlòmíì gan omi náà máa mú lálẹ́ nítorí pé àwọn ọmọ wọn ò jẹun ẹ ṣàánú wa náà kí lẹ lè fún wa ká máa jẹun káwọn èèyàn máa jẹun láì gọ̀kadà gan àwọn olúbomi irú ìlú ìgan yẹ kó máa gọ̀kadà bọ ìjọba wọn tọ́jú wọn náà ṣe gọ̀kadà àwọn náà lè ṣiṣẹ́ míì kan gọ̀kadà because gbogbo ìlú náà kọ́ ni iṣẹ́ ń wà unemployment wà káàkiri ó wà lamẹ́ríkà ó wà nílùú yìí ó ní bó ṣe ń tọ́jú àwọn èèyàn wọn ẹ wọ wọn bàbá arúgbó wa yẹn tó ṣe dàgbà tó gbogbo wọn ì máa gọ̀kadà gbogbo wọn máa ṣiṣẹ́ ṣe understand ìmí ti síkì sára nírú ìlú yìí ìlú tó dáa tó jẹ́ ìlú tó nífẹ̀ẹ́ èèyàn tó bá ti síkì báyìí dókítà máa sọ pé ẹ máa sọ fún ìjọba ni ẹni yóò lè ṣiṣẹ́ o ẹ máa ràn lọ́wọ́ nítorí pé ó ti sick nàìjíríà ẹni tó ní diabetics ẹni tó ní àrùn ibà ẹni tó ní cancer wọ́n wà ní òrùn wọ́n ń ṣe ẹni tó ní àrùn òrùn ẹni tó ní bà tó ní gbogbo ẹ̀ wọ́n wà ní òrùn wọ́n ń ṣiṣẹ́ látàárọ̀ wọ́n máa rìn lọ bí iṣẹ́ lómi máa rìn lọ bí iṣẹ́ látàárọ̀ á tún rìn délé ẹjọ́ báwo lèèyàn ò ṣe ní kú àkàngbọ́ exit eléyìí kú ọmọ kékeré kú ọmọ kí ló fà tó ń kú ìjọba gan fún ààrẹ ò yẹ ọ́ra kan ọ̀jẹ̀ ìlú tó ń ṣe wò pé. ẹ ló ta ló sọ̀rọ̀ ẹ ló ta ló sọ̀rọ̀ ó já sọ pé lélẹ̀ ó já sọ pé lélẹ̀ hello I'm hearing you èèyàn yẹn I'm hearing you hello ta ló sọ̀rọ̀ ó já sọ pé lẹ́tọ̀. Mọ́yọ́lúwa ló ń sọ̀rọ̀ láti London. Okay. First time tí mo máa wo program yìí nìbọn Máyégún ló ṣe program yìí pẹ̀lú mi kí mo máa follow Máyégún. Well, contribution mi ni pé ẹ wò sà the condition Naija yìí àmọ́ kí nǹkan àbáyọ gangan la fẹ́ UK lèmi ti ń pè mo dẹ̀ wà comfortable ní UK bọ́ mi ò fẹ́ kú síbi tọmọtọmọ mo ti parẹ́ síbí yìí mo dẹ̀ fẹ́ lọ́lé ilé ò ṣe é lọ ọ̀nà ò ṣe é ṣe ṣẹ́rí I don't know mi ò tiẹ̀ mọ nǹkan tá a fẹ́ ṣe I am so frustrated pé mo tiẹ̀ kọ́kọ́ wá sílùú in the first place àti jáde báyìí mo ti há síbí báyìí the whole country kò àti ẹ̀ mọ àmójútùú àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹnu àbáyọ kọ́kọ́ lè ní tiẹ̀ ṣe pé kò ń ṣe program ọ̀rọ̀ kan because I am really frustrated nǹkan tá a fẹ́ ṣe kó jẹ́ gbogbo Nàìjíríà máa pe meeting ní o tá máa kókun lọ sí Aso Rock ní o nígbà bá máa pa pé wá dé ìdajì. Ẹ ṣe ìyá United UN àdá sí wá solution sọ̀rọ̀ Nàìjíríà because the condition is unbearable kò ṣe close ojú lọ ẹ ṣàánú wa this is unbearable ẹ ṣe ìyá mi ẹ ṣàánú wa ẹ jọ ẹ má yẹ ká gbé síbí ẹ má jẹ ká gbé síbí ibìkan láti wá síbí báyìí ẹ bá wa bá àwọn pípò yìí sọ̀rọ̀ a máa bẹ̀ wọ́n náà ni ẹ wo. ṣe gbogbo owó yìí ló máa gbà bẹ́ẹ̀ ra dẹ̀ $1 million wọn àgẹ́sẹ̀ fi san ẹ̀sẹ̀ fi dá $4 million bẹ́ẹ̀ ṣe léyìí kò sí lọ́ọ̀nù. ẹ ṣe gan mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi mo dúpẹ́ lọ́wọ́ àbúrò mi ni sorry kò ń ṣẹ̀gbọ́n mi àbúrò mi Máyégún ibì kan náà láti wá Odògbólú kan náà láti wá ẹ ṣe gan God bless you ìyá mi ẹ ṣe gan. ta ló ń sọ̀rọ̀ hello ta ló ń sọ̀rọ̀ ó já sọ pé. Yeah, you talk. Okay. Yeah, I'm okay. You can. Yeah. Ìyá mi, Ojúròǹgbé, ìyá mi. Okay. A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jáde bá mi dá sọ̀rọ̀ yìí màmá mi. Ọ̀rọ̀ Nàìjíríà náà yìí la fẹ́ dá sí. Ẹ sọ̀rọ̀ ẹ bá mi sáré sọ ẹjọ́. Fóònù yẹn ń ṣe bákan ẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà tójú sú wa o. Ó sọ everybody. Because transportation nìkan ni main means of transportation in cars nìkan ni main means of transportation in Nigeria. I see no reason tí Sanwó-Olú kò ṣe lè continue nǹkan tí Ambode ṣe sílẹ̀. Thank you. Ẹjọ́ náà ìyá mi mo dúpẹ́ lọ́wọ́ Máyégún àbúrò mi Máyégún general mo dúpẹ́ lọ́wọ́ àbúrò mi mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi my brother ọkọ òyìnbó ẹ ṣé gan God bless ó yá ìyá mi ẹ máa sọ̀rọ̀ lọ.
àwọn náà share program àwọn náà jẹ́ káwọn èèyàn fọ́ọ̀lì gan. àwọn náà ti share ẹ ṣe gan. mi ò rí reason tí Sanwó-Olú kò ṣe lè follow footstep Ambode kò create wọ́n in fact they need to do something about it but having said that we need to create something. fọ́ọ̀mù èèyàn àwọn tó dà sílẹ̀ yìí sìn kí ló fẹ́ kọ́ máa jẹ. question tí ó yẹ kó nǹkan kọ́kọ́ rò nìyẹn wàá kọ́kọ́ wò nǹkan tó máa jẹ ẹ wo mo sọ fún yín mò ń gbé ní estate kan ní London yìí wọ́n dẹ̀ pa gbogbo estate yẹn rẹ́ ẹ mọ̀ tó ṣe ó máa pọ̀ ní apart from crime rate people are dying láti jẹta mo yíyan tó pè mí ẹ mọ̀ pé mi sábà ṣe program bíi ti tẹ́lẹ̀ people are calling me mo kàn dìde ni pé kí ló ń ṣẹlẹ̀ mo tún wá gbọ́ ti 8 million ṣé ẹ dì. crime rate máa high. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. No, they need to find solution to that okada. They will find it. They will definitely they will do that. There should be a solution. He will do that because there should be a round table. They should sit down and find out what they can do. The solution. The solution. Àwọn èèyàn ló wá ń sọ́fà fún un sìn. Àwọn ọmọ school kò sí transport. Ọ̀nà ò dá. In fact, ẹ̀dùn àti lọ sílé gan láti bí mi ò kàn lọ lé ní. ẹ ṣe gan ẹ ṣe ìyá mi ẹ ṣe gan ẹ ṣe gan ẹ ṣe gan. bísọ̀ yẹn ti bàjẹ́ ọ̀nà ti bàjẹ́ gbogbo èkó ẹ̀ lè rọ́nà lọ. bẹ́ẹ̀ni. kí ló dé mọ́tò nìkan náà ni means of transportation and the road is so bad. Yeah, we are talking about you are right ma you are right. They have to. Who does that? Yeah, you are right. Who does that? You are right. Who does that? Ṣé o ní create nǹkan kan sílẹ̀ fáwọn èèyàn? Kò tó cancel anything. Nobody is talking about your policy or not. But at least use your number 6 as a governor. Yeah. Okay, thank you. Number 6, create iṣẹ́ fáwọn èèyàn. You are right, ma. Commit a lot of Jerry. Yes, you need to be counselled. Yeah, you know. So what are you doing to what is there anything in place? Yeah, even for the even for the Okada riders, even they have those ones that are regulated, that are good, that are registered, that even it's like Uber. Those Okada, moye to ṣẹlẹ̀ ni, most of them lọ yáwó ní banking, and you this government know you have been collecting money from them or soko orukan. What do you want them to do now? How do you want them to manage their life now? Shall understand? So that's the problem. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ bá wa share program yìí kí governor náà lè rí kó lè mọ̀ pé many people are not happy. Mo dúpẹ́ lọ́wọ́ Mayegun and some other people to share program. Yeah, ó já sọ pé lẹ́tò. Yeah. Hello? This is Oja Sope program. This is Oja Sope. Tọ́lọ́run sir, Tọ́lọ́run ni. Oja Sope lélẹ̀. Ta ló ń sọ̀rọ̀? Yeah. I did from New Jersey. Okay, ẹ bá mi sọ̀rọ̀ sir, ẹ bá mi sọ̀rọ̀ kíákíá sir. Sometimes whoever the PR for the Lagos state government, they need to fire that PR. You can't ban people. And the next day you are launching 8 boats. Give me 8 boats, it's a 8 boats. So, but all ban one because I had to make some calls near Aliano. Okay. Hello? Mongwa sir, I'm hearing you, sir. I made some calls I'm into security, right? Yes, sir. So I made some calls to some of the security guys in Nigeria. Okay. There is more to the ban than just safety. Okay. They had some tip-offs to be compact. Okay. But let me say my own are very strict. I want big Okada, they will come back. Okay. But what they're planning to do is that way. You know how you just buy a bike, put it on the road, start driving it, get rid of. But the bikes will still come back. But what you tell me wo ni pé sir, ẹ mọ̀ tell me ro, ẹ má bínú sir. Ibi tí èmi ti ń wò sir, àwọn èèyàn tí ó wà affected. Ṣé wá rí àwọn ọ̀kadà yẹn náà, they are Nigerian citizens. Tó jẹ́ pé wọ́n gọ̀kadà. Ẹlòmíì ò kò hùn láti gọ̀kadà yẹn. Kí ni nǹkan tẹ́ rò pé yẹ kí ìjọba put in place so that crime ò ní pọ̀. So ye ọlọ́pàá ta ní Nàìjíríà go ti tó. Kí ni? Okay, let me answer that question. It's a two-part answer. All right, sir. Hello. Mo gbọ́ yín sir, mo gbọ́ yín. Lagos has a peculiar problem, right? Okay, sir. You can't blame Lagos for a national issue. Sort of saying? No, hear me. Kosishelu is a national issue. Okay.
even if Lagos provide everybody, let me give an instance. About a month ago, Lagos ilé àwọn kan kó lọ jí bá bí tàbí ọ̀nà police bẹ́ẹ̀. bẹ́ẹ̀. Ọ̀nà iṣẹ́ rántí. Mo rántí. Ọ̀yà ní àá pẹ̀kẹ́ síbẹ̀. But that is a national issue. Even if Lagos give everybody housing, what will happen the next day? People will move to Lagos again. So Lagos is in a unique position where Hello? Mo ń gbọ́ yín. Ẹ káalẹ́ mo ń gbọ́ yín. Ẹ kú ètò. Àwa ni ẹ̀zẹ̀. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà yẹn? Àfikà fi sí ẹnu ká dákẹ́. Ṣé rí gbogbo àwọn tó ń ṣèjọba yẹn? Wọ́n ṣe ń torí ara wọn ni wọ́n ṣe ń torí àwọn aráàlú. Lagos State tó ń pariwo fáwọn ọlọ́kadà ti sọ̀gbọ̀n. Ṣé Lagos State ó kéré nílùú tó yẹ kó ní tíráàmù? Wọ́n ti ẹ̀ ń ṣe tírẹ́ẹ̀nì kan náà. Wọ́n ń ṣe tírẹ́ẹ̀nì kan lọ́wọ́. Wọ́n bá dẹ̀ parí tírẹ́ẹ̀nì yẹn kán dẹ̀ tó bẹ̀rẹ̀ gbogbo kìíní iṣẹ́ mọ̀. Bóyá wọ́n á tún employ irú àwọn pípín yẹn síbẹ̀. Ìṣe ń ṣe tírẹ́ẹ̀nì mò ń sọ tram. Tram ọmọ tram. Gbogbo bí tọ́kadà wọ̀ ni tram lè wọ̀. Bẹ́ẹ̀ ni yes tram yeah you are right. So ó gba àwọn ọkọ yẹn wọ́n kàn fi ń ní àwọn ọlọ́kadà ń sìn gbogbo àwọn tó ti dá dúró tó bá dẹ̀ dá pé bóyá fẹ́ dá àwọn ọlọ́kadà yẹn dúró lọ́wọ́ nǹkan tó ń ṣe. At least tó bá yìí privatize àwọn ọkọ̀ tó wà lọ́ndà company. Wọ́n mọ̀ pé àwọn eléyìí wọ́n ní ibi tó ń sun sí. Bẹ́ẹ̀ni. Nígbà tó dẹ̀ ní kí gbogbo wọn kọ́ fi ṣẹlẹ̀ sí wọn wá dúró àwọn òṣìṣẹ́ tó wà stranded. Àwọn oníbọ̀ọ̀sì náà ń ṣe àwọn yẹn náà tún máa gbé wọn lókè ní gbogbo nǹkan Nàìjíríà wọ́n fi ń nira wọn lára. Àwọn oníbọ̀ọ̀sì náà ṣe wọ́n ti gbé bọ́ọ̀sì wọn sókè. Ó ga ọ Ọlọ́run á gbà wá o Ọlọ́run kọ́ dẹ̀ ní Ọlọ́run ti. Ṣe rí àwa yúùtù agbára wo lè gbà. Hello. Mo support nǹkan tẹ́ sọ sẹ́. Ṣe rí àwa yúùtù agbára wọn ò lè gbàjọba lọ́wọ́ àwọn bàbá yẹn. Ṣe rí advice tèmi máa fún àwa yúùtù tá a bá fẹ́ kó kọjá Nàìjíríà tí gbogbo wa ká lọ kọ́ bọ́ ṣe ń ṣe bọ́ọ̀mù. Ká lọ kọ́ bọ́ ṣe ń ṣe rọ́bọ̀tì tó ń pè gbogbo wọn yẹn technology la máa fi destroy wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ bàbá mi. Technology la ní láti destroy àwọn bàbá yẹn. So kí ni nǹkan tí. Mo support Ṣówẹ́rẹ́ mo support ẹ̀pá àtọ̀tẹ̀ Ṣówẹ́rẹ́ níbi ọkọ̀ tó lè lọ without àwọn bàbá yẹn. Bẹ́ẹ̀ni. Nípa àwọn aṣàmọ̀tẹ́kùn tó ń bọ̀ tẹ̀lé jáde kó tẹ̀ ṣe kí ní ambition tiẹ̀ lọ́wọ́ after. So abẹ́ ẹrú la wà ó fa ọlọ́kadà tó dá dúró yìí náà nígbà tí Ṣówẹ́rẹ́ náà tó fẹ́ àbí kí ló ń pè é. Ta ló ń sọ̀rọ̀ ó já sọ pẹ́lẹ́ ètò ta ló ń sọ̀rọ̀. Hello. Ta ló ń sọ̀rọ̀ ó já sọ pẹ́lẹ́ wà lórí ẹ̀. Ẹjọ́ Ọlá ló sọ̀rọ̀. Ọlá ok ẹ máa sọ̀rọ̀ yín lọ ẹ sọ̀rọ̀ yín. Ẹ bá a dá sí. Ṣé mo ti wà live báyìí? Bẹ́ẹ̀ ti wà live ẹ wà live báyìí. Ẹ ṣe gan. Nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ìjọba Nàìjíríà ni pé látòkè wá ní ìjọba yẹn ò ti yé wọn. Ṣóyẹ tí wá ń sìn. Ó yé mi. Látòkè wá ni ò ti yé wa. Torí fún kí ni nípa ti ọ̀kadà tó ń bá ẹnu fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé nígbà tí ìjọba bá fẹ́ ṣe nǹkan wọ́n lè ní a good intention. Ṣẹ̀gẹ́tì ní possibility kí ìjọba ní good intention. A provision. For an alternative. Yes, that's my own point. That's my own point. Failure of this government to make an alternative is the problem. In an advanced country, think about share. Now come make alternative, then you carry people along in your decision making. Then you allow people to take part in your decision making. Take part. They change near affect our way. But it's like the present set of government, they don't believe in they don't believe in they are only there to represent their own interests.
So sudden change here is affecting everybody now. Now, for example, Taba Awata Wadapa Okeosin, Taba will be when you are watching suffer nearly. So that means psychologically it's affecting us over here. Yeah, it's true. You are right. Can we put number one? Now, okay, when we want to illuti away, I need. That is what she will, but because of those people in government, but now I need blame one to some extent. Okay. So you want to take it? Okay, sir. I need blame one to some extent. Okay, sir. But our we knew them. To be honest, I'm people before they come to power. Then let me tell you, this present government, people have been saying this or this about that. Look, the emergence of someone who are controversial. Yeah. But because of we human beings, that were determined. Look at his primary, the way it was primary on the platter of gold. And suddenly, when the people will not effect throughout. Are you voting for? During general election, I will see a mass. Now we are solving for in 1 minute, in 2 seconds, kí ni nǹkan tẹ́yin advice wo lẹ lè fún governor àtàwọn èèyàn nísìnyí ẹ̀kan sáré fún kẹ́dẹ̀ tọ́ra àwọn ẹlòmíì tó fẹ́ pé kàn fún mi ẹjọ́ advice ni mo need kí ni solution. The governor of the state advice ni pé immediately he has to make an alternative for people. Yeah, good. Yeah. Make an alternative. Make alternative for immediately. Okay. Let them show their grievances in a legal way, in a way okay. And that is that. Then secondly, it's about the issue of Amotekun. Secondly, the Amotekun surrounded by is not all the government of the six regions to support here. Even I want to support it, they are not doing it they are not doing it genuinely. So they are not doing it genuinely, they are doing it in order to score a political score. Yeah. And it's not the failure of the federal government. We don't need a Amotekun. But let us be realistic. It is the failure, the insecurity. Yeah. All over. So how do we come about it now? Let we in the southwest rather. Let's stand firm on this to protect ourselves. Okay. Protect our. Yeah. Then let's come out and say, okay, this is where we are going. All right. Then at the end of the day, we know that we are united. Thank you very much. Any contribution you can just write it again on my this thing so I'll be able to know what is going on. Thank you very much. God bless you. Yeah. Now mo fẹ́ try láti ṣetán sìn ẹ má bínú sí mi ó dàbí fóònù yẹn ó ń fún mi problem mi mo bẹ́ẹ̀ ṣe ń feel ní other side bóyá òun ló ń jẹ́ kí àwọn èèyàn but a lot of people have called to this program ẹ jẹ́ kí a share ẹ jẹ́ ká kọ point wa sórí Ó Já Sọpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí àyè pé wọlé ẹ kọ nǹkan tó bá jẹ́ point yín sórí Ó Já Sọpẹ́ because I'm going to share it ma tag Lagos State nsìn ma tag Lagos State government some of them Lagos State wọ́n pọ̀ tán wò because nǹkan tó bá mú kí Máyégún wọrí program mi bàbá àgbà ni ẹ tó àlè èèyàn ńlá ni nǹkan tó bá mú kó wọrí program mi gbogbo ayé ti rí program mi nìyẹn so mo wà sọ pé Ó Já Sọpẹ́ lẹ́tọ̀ ta ló ń sọ̀rọ̀ hello sir Ó Já Sọpẹ́ lẹ́tọ̀ mo ń gbọ́ yín sir hello sir I'm hearing you yeah I'm hearing you sir hello yeah I think there is a problem there. Hello. Yeah, hello, I'm hearing you. Good evening. Mo ń gbọ́ yín. Ó Já Sọpẹ́ lẹ́tọ̀. This is Ó Já Sọpẹ́'s corner. Hello. Hello, this is Ó Já Sọpẹ́'s corner. Hello, this is Ó Já Sọpẹ́'s corner. Who is speaking? Hello, sir. Yeah, who is speaking? Ó Já Sọpẹ́. This is Ó Já Sọpẹ́'s corner. I'm hearing you. Mo ń gbọ́ yín. Ok, mo ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ ẹ bá a dá sí. Mo ń gbọ́ yín sà Mr. Busayo ó yẹ sọ̀rọ̀ à ń gbọ́ yín. Mo recommend àwọn ìbò tó ń ṣe iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ ṣé gan, God bless you too.
àwọn ọmọ máa ń sọ èdè kan ní ọmọ máa ń pòwe kan nílùú mi máa ń sọ pé ó dàbí òwe. bẹ́ẹ̀ni sà. wọ́n ní ẹ̀yà ìṣẹ́gun ká jẹ̀lú bọ́ kẹ́rẹ́ àrùn. mo ń gbọ́ yín à ń gbọ́ yín sẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ. mo nọ́tìsì kankan ní ọ̀rọ̀ àwọn olóṣèlú àwọn leaders wa ní nàìjíríà. tó bá ti ń wá nǹkan wá pretend bẹ́ẹ̀ pé wá pretend bẹ́ẹ̀ pé wọ́n gbọ́n wọ́n smart. tó bá gbọ́ àti èèyàn ọ̀tọ́ bẹ́ẹ̀ ìjẹun àwọn ilé ẹgẹ́ ti sá. bẹ́ẹ̀ ni sá. ẹ jọ ẹ bá mi bẹ̀ wọ́n kó jọ kó bá wọn tún nàìjíríà ṣe ẹ jọ ṣé nígbà àbájáde ògùn tó buhari ẹ̀gbọ́n mi ta. bẹ́ẹ̀ sà mo ń gbọ́ yín. máa wá tó dáná ṣe máa wá sílẹ̀ ní ọdún ní àná former governor military governor kò burú tó Sanwó-Olú. ó sọ pé nìyí dáhùn mo sọ pé kò sọ mo kò bá wọ nàìjíríà ní nàìjíríà is like ní nǹkan tí mo máa rí lórí Facebook àyà mi máa ń já sọ ti táì. ẹ̀gbọ́n mi ta. ó yé mi. ìwé táwọn leaders àwọn gómìnà yẹn kì í bìí gbọ́dọ̀ bí kan ẹ̀gbọ́n kò bí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní ṣe kò sí ẹ̀fà wọ́n fún ju military government lọ bẹ́ẹ̀ wọ́n bọ̀ sí máa act ẹ̀gbọ́n mi. ṣé wọ́n máa ń wọ̀ bẹ́ẹ̀ pé nígbà tí yàn bá kìkì ewúrẹ́ kí ẹ̀rọ tiẹ̀ ẹ̀gbọ́n mi ta. bẹ́ẹ̀ sà. Nàìjíríà ẹ̀gbọ́n mi ta. mo ń gbọ́ yín. àwọn èèyàn ń ṣe mí. ẹ̀sà mo rí pé the same way làwọn àwọn èèyàn ti máa ń ṣe àwọn tó wà ní outside the country. bẹ́ẹ̀ni. tó fi máa ṣe wo all this program ó máa wo ọmọ ayé gbígbà mí ìbáyìí máa kó o pé mi ò lè comment mọ́ nígbà tí mo rí gbogbo iṣẹ́ tó ń ṣe. iṣẹ́ ni o ìṣẹ́ bí ń pa àwọn èèyàn tó wà nílùú ìkó ìṣẹ́ bí ń pa wá ẹ̀fọ́ mi. èèyàn tó ń tọ́ra nílé báyà nílùú ìbò ó bẹ́tà ju èèyàn tó ń ṣe kánsẹ́lọ̀ ní nàìjíríà tó máa wò dáadáa wọn kọ̀ mọ́ ní kó máa tọ́ báyà nílùú ìbò. ìtọ́jú kì í ṣe pé pride kì í ṣe kò sí pride níbẹ̀ kò ṣe pride. ẹ ṣe gan. but ìwé àní family tán àní family ìrètí nàìjíríà àwọn náà fẹ́ wálé ẹ̀gbọ́n mi àwọn náà fẹ́ wálé. èèyàn tó bá nílé tí èèyàn tó bá nílé tó lọ sí ẹ̀gbọ́n mi ta èèyàn tó bá ní èèyàn tó bá nílé tó lọ sí tó jọmọ òde sí tó wà nílò òyìnbó tó ń bọ̀ ẹ̀gbọ́n mi ta tó ń bọ̀ tó lọ kọ́lé sí èkó kò sí kéré òkú délé o ẹ̀gbọ́n mi ta. ok nísìnyí mò ń gbọ́ yín ẹ dètè kí kọ́ fún ọ láti fẹ́ gbogbo àmì kí ó lè kó délé ẹ jọ̀ọ́ ẹ bá àbẹ̀ wọ́n nǹkan tó ń ṣe báwọn èèyàn ó bá kan. ok ẹ ṣe gan ẹ ṣe gan àá bá wọn sọ̀rọ̀ ẹ̀yin náà. wọ́n mọ̀ pẹ̀lú Facebook wọ́n ṣe báwọn èèyàn ṣe ń fẹ̀tẹ̀ ìgbà tó àti ìfẹ̀tẹ̀ gan ìyàgò ń jà wọ́n. ìyà ń jà wọ́n yàn ẹ mọ̀ tẹ́ máa ṣe ẹ bá mi kọ àwọn nǹkan kan sórí line mi yẹn ẹ kọ nǹkan kan síbẹ̀ àwọn nǹkan kan tẹ́ bá tún rí ẹ kọ síbẹ̀ ẹ máa share ẹ máa make sure kó dé ibi tó yẹ kó dé lágbára lọ́wọ́ tí ẹ ń rí but ẹ kọ síbẹ̀ ẹ jọ àwọn kan tún pè. bẹ́ẹ̀ni wọ́n lè shoot bẹ́ẹ̀ni wọ́n máa gbọ́ lágbá Ọlọ́run òun mo fi sọ́lẹ̀ nǹkan pé àwọn èèyàn wa tó ń bẹ̀rù kú àwọn bíbí yóò lè pa yín ẹlòmíín sìn lánàá accident tó ṣe. wọ́n wá ti ṣe gómìnà bẹ́ẹ̀ rí lẹ́kọ̀ọ́ yẹn ta mílítírì kìíní ní ìjọba mi ta òun ló dá máa wá sílẹ̀ wọ́n mọ̀ pé yà ń jà àwọn èèyàn ní kò sí ìjọba ò lè tó bẹ́ẹ̀ hello ta ló ń sọ̀rọ̀ hello ó já sọ pé ló ń sọ̀rọ̀ ta ló ń sọ̀rọ̀. ok ẹ bá wa dá sí sà kámbáwẹ̀ ẹ bá wa dá sí sà ẹ bá wa dá sí. ojú táwọn yẹn fún wo tọ́jú wo ìṣòwò wọn lórí àrùn sókè lè fi wò. ok sà báwo lẹ ṣe rí sà. one is two way round. ok sà. okay bí Lagos State government ṣe approach issue yẹn is too harsh. okay. ìdí táwọn wo the benefits and disadvantage. okay. ó wà lórí ọ̀kadà gbogbo. one let's dáwọ́ percentage àwọn pípẹ́ tó ń bọ̀ ọ̀kadà dáwọ́ at the end of the day some of them wọ́n máa ní àìsàn tó wọ́n máa fọ́ sí
nígbà tẹ́kù tó kó sí wọn láyà. ok ẹ jẹ́ wọ́n tún kọ́ tó jẹ́ fún àwọn ọmọ tó ní ẹ̀wù yà kọ́ńtẹ́tì àbí tó ti kú lórí ọ̀kadà. lórí ọ̀kadà ok. For me, I'm very happy pé irú kan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ bí gọ́ọ̀mẹ̀ntì ti Lagos ṣe ṣe approach ìkìlẹ̀. níṣu yẹn ok it's too harsh ok nǹkan tí many people náà sọ ni àwọn èèyàn support kìíní yẹn gan-an. ó yẹ kó fọ ní other months or ìyẹ́ okay from social date iṣẹ́ káàbù gbà kan kájà tẹ̀rọ ló ṣe káàbù. bẹ́ẹ̀ni. tó tẹ̀ bọ́ ó kí wọ́n sọ fún mi from social date wọ́n fẹ́ kẹ́ pọ̀ níwọ̀n láńsẹ̀. wọ́n fún wọn ní enough time. wọ́n fún ní enough time. wọ́n tún pípẹ́ kan sọ pé you have to do some tests. exactly wọ́n tún pípẹ́ kan sọ pé enough time. ẹgbẹ́ gbọ́dọ̀ ṣe exam ẹgbẹ́ gbọ́dọ̀ ṣe test. kátó wọ́n lè nínú láńsẹ̀ fi you prepare their mind. But what you tell is not the way around it. So me, I'm happy to stop it. The way the whole issue went through is not good. So in 1 minute, ẹ kàn bá wa fún Lagos State ní ìmọ̀ràn àti àwọn ọ̀kadà ọ̀tàn ẹ kàn fún Lagos State government ẹ fún ní ìmọ̀ràn because àwọn nǹkan tẹ́ sọ ìlà afẹ́ kan gbọ́ àwọn nǹkan tẹ́ yìí sọ la fẹ́ kan. You have made that decision. You know what? At that, you know, ẹ máa gbọ́ kì í ṣe gbogbo nǹkan tí ó bá wá bẹ́ẹ̀ ni ò ta. What is stop on? Let those people go. Let them go and look for itself. Àwọn ọmọ ìlú ọkọ̀ ṣe Nàìjíríà mọ́. But ṣé iná wà ní Nàìjíríà ṣé mọ̀ pé náà ò sí Nàìjíríà èmi náà náà mọ̀ Nàìjíríà mo náà wọn family Nàìjíríà èmi nìkan mo wà ń lo òyìnbó. So mi ò bẹ́ẹ̀ jí o ẹ̀jú sùúrù mi ò bẹ́ẹ̀ jí o pẹ̀lú mo ti tẹ́jú tèmi mo bá sọ̀rọ̀ ìgbà wo ni náà tẹ́bù Nàìjíríà. Ṣebí gbogbo yẹn ṣe nígbà tí náà stable ẹ rántí pé ńgbà tí náà stable sà ẹ rántí pé ńgbà táwa kékeré tí náà stable ṣe mọ̀ pé náà yẹn làwọn bàbá wa fi ń ṣiṣẹ́ bábà tó ń kọ́lé fọkanáísà ń kọ́lé bricklayer ń kọ́lé but nísìn ẹ rí pé ó dé difficult ṣé yóò rí pé ó yẹ kí ìjọba ẹ̀sà ṣé ẹ rí pé ó yẹ kí ìjọba kọ́ mi kó ràn wọ́n lọ́wọ́ díẹ̀. But they are all the same now. Ó yẹ kí gbogbo wọn lè pera wọn jọ kàn ṣe ẹsà ẹni sùúrù sà mo fẹ́ sọ ọkọ sà. tán ṣe kí ni ẹ. Directorate of kí ni. Yeah, NDE, Directorate of Employment, yeah. Directorate of Employment, bẹ́ẹ̀ni. How many people are doing it? It's high time for us to forget about the emotional feeling. Okay, all right. Tó bá wẹ́. Ẹ ṣé gan. God. Okay. All right. Ẹ ṣé gan sir. God bless you sir. Ẹ ṣé mo appreciate contribution ẹ ṣé gan. Governor náà ó gbọ́ àwọn oníkálukú òun náà wá wo nǹkan tó máa ṣe sí nǹkan tó wà nílẹ̀. Ẹ ṣé gan, God bless you. Program yìí máa end ẹ̀ ń sìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pè pápátá gbogbo ẹ̀yin tẹ́ share program yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Hello. Máa end ẹ̀ sìn. Mo dúpẹ́ lọ́wọ́. Ta ló ń sọ̀rọ̀? Hello. Ta ló ń sọ̀rọ̀ sà? Hello. Gbéga lórúkọ tèmi o. Ẹ bá wa dá sí kíákíá mo fẹ́ pajú ẹ̀ dé sà. Bẹ́ẹ̀ni. Okay sir. Mo really appreciate program yẹn. Ẹ ṣé gan. Pé jáde sọ̀rọ̀ lórí issue. Bẹ́ẹ̀ni sà. Ṣé rí one thing tí mo rí nípa Nigerian government pé a kì í consider massive. A mọ̀ pé issue ọ̀kadà tẹ́ bá mọ̀ kẹ́ fẹ́ pọ̀ ọ̀kadà ní iye yìí àti láti ó yẹ kẹ́ni fún ọ notification láti fi 2 years. Bẹ́ẹ̀ ẹ tí kọ́mọ́ máa ṣẹlẹ̀ ẹ fún ọ níbi 3 years notice. Oníkálukú náà ní sọ pé ìjọba yóò try to fún ní ìkọ́nà lè fún yín jẹ. Bẹ́ẹ̀ á fún yín ní opportunity láti wá ṣiṣẹ́ kẹ́sẹ̀ owó tẹlifíṣàn kan mi. Bẹ́ẹ̀ ni ẹ ṣé gan. Iṣẹ́ ìjẹ́ kó máa kọ̀ stop kíní all of a sudden. Ẹ ṣé gan. Tẹ bá wù àwọn wà ń lo òyìnbó sí àwa tá wà ń lo òyìnbó ṣé mo kàn án la fara kó tó pọ̀ jù. Àwa ni o. Àwa la fara kó and it's so unfortunate tẹ́lẹ̀ mi máa wò pé mi ò kúkú sí Nàìjíríà mọ̀ púpọ̀ mi gbogbo wa ló kàn.
gbogbo apáta ló kàn and ẹjọ́ gọ́vnọ̀ Sanwó-Olú wọ́n ní láti revisit issue. ẹ ṣe gan God bless. and again mo fẹ́ for opportunity mi fẹ́ fi bẹ àwọn èèyàn wa ní Lagos State. ẹjọ́ ẹ má yẹ ká máa dìbò fún party ẹ jẹ́ ká máa dìbò fún individual. okay. debate tó máa ń ṣe yẹn ó wà very important káwọn èèyàn ló bá wo debate yẹn ẹni tá bá rí pé ó really competent ẹni tó lè address issue táwọn face in Lagos State ẹni tó dẹ̀ lè fún wa ní critical solution lórí issue yẹn ó ní kó yẹ ká máa dìbò fún ẹ má yẹ ká máa tẹ̀lé bàbá sọ pé ó fa a lot of setback ní society wa Ọlọ́run ó fa a lot of setback ní society wa gan ọmọ Èkó lè mi a dẹ̀ kàwé akójú òṣùwọ̀n. The why tó fi jẹ́ pé àwọn èèyàn tí ò jẹ́ ká gbé síbẹ̀ la máa ń gbé síbẹ̀ torí party. ẹ ṣe gan brother mi. He is really killing us. ẹ ṣe gan God bless you sir. ẹ ṣe gan sir. ẹ bá mi táìpù àwọn nǹkan mi ìtẹ́bá tó fẹ́ sọ ẹ táìpù ẹ̀ sórí kíní fún mi ẹ jọ ẹ táìpù ẹ̀ sórí ibẹ̀ káwọn kan rí ẹ ṣe gan God bless you. ẹ ṣe gan mo fẹ́ káìtò yìí ńlẹ̀ bọ̀tẹ̀ àwọn tó ń pè wọlé èèyàn kan pè Alexandra láti Denmark. Alexandra from Denmark, thank you very much. I have seen what you have been doing. You can call in now if you want to call in. Just 1 minute so that I can listen to you. I've seen what everybody that want to talk or you want to contribute to this program. Can you please type your information, type it on display so that people will see it, people will comment and they can make a debate on it. You can still debate. It's a continuous thing. It's in Facebook and then the government will see it and they start looking at it. What you people said. That is why we need to rise up. All of us will rise up. If Governor Sanwo-Olu see that majority of people, it depends because this is a democracy. The highest number will carry we make the decision, you understand. Now he has thrown the ball in our court now. If many people in Lagos State see that they are suffering, those who are on ground, they should rise up and tell the government that they should give them more time or they should do some other thing. But now the people are not talking. If you people are not talking, Sanwo-Olu will still be that think that what he's doing is right, is the best thing. Although it's a good policy that we don't even like Okada because people are dying. Me too, I don't pray that somebody should do Okada self because Okada is not a good business except those who are doing for logistics because they are doing it in this country and they are eating, they are living very well. Some people are doing it's logistics. People are doing it to carry some stuff, carry courier and all those stuff. It's good. Bike is not bad. It's a good business. It's a good lucrative business. But the government has to put some measure in place, and then maybe there will be a Okada bicycle lane, like a BRT lane. That's what I heard that some people said. So that will be, and then the government will enjoy it, and there will be peace. Because if there is no peace in the state, in the country, the government too will not enjoy himself. Even if he sleeps, he will be thinking. So ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ join program wa ẹ ṣé gan Mayegun General gbogbo ẹ̀yin ìyá mi Ojúròǹgbé everybody entirely God will help us. Lagos State government I'm going to give you kudos for what you have been doing, and then I want you to revisit this issue, please. If there is a thing that you can do, if you can get most of those Okada rider from every local government, you can tell the local government chairman for them to assemble in every local government so that local government will look inward. You understand? Every local government, because all these Okada as a whole, some of them are from each local government. Let the local government chairman, let them see to their plight, and then they give you the feedback, and then you people will sit down, and then you will know. Because if you just do it like that, you will not get the feedback. But if you can get the feedback from every local government and development area, it will work. You understand? So Sanwo-Olu, I'm advising you that you let every local government chairman, let them solve this issue, and then let them get back to you so that you know how to handle it. Because this one, if there is unrest in Lagos State, it's going to be a problem for you too, because you are the head, and then everything that is wrong will at the end of the day be on your table and it will affect you. So thank you very much. You can't hear my voice. You can't hear my voice. Are you sure? Yeah, the kudos is just, we have to give them kudos. There is no way we will give the leader kudos for whatever they are doing. It's not easy. Even if you to get to that place, you will understand that there are some people that will be pushing you, because it's democracy. That is why sometimes I look at it as if democracy is not good for Nigeria. You understand? Because as Sanwo-Olu is there now, some people have
I think some people have an hidden agenda under this Okada issue. So Sanwo-Olu might not know. He might be thinking that these people are giving him good advice, but he might have good intention. But what I just believe now is that because he wants to eliminate Okada, he wants Lagos State to be free. And then sometimes I tell myself that the way Lagos State is crowding, the more the government is seeing money. You understand? The more the government, the Lagos State is crowded, the more. So if you say you are sending some people back out of Lagos State, you are going to lose at the end of the day, because what is called Lagos is because of the Lagos State, because of the population. Hello, ta ló ń sọ̀rọ̀? Hello, ta ló ń sọ̀rọ̀? Ìyá mi. Ta ló ń sọ̀rọ̀? Ẹjọ́ mo fẹ́. Ẹ má worry. Mo kàn quickly first chip in. Okay, quick one ma. Yeah. Because the other caller before this last caller, wọ́n sọ pé Sanwo-Olu ó win ní Ambode on a platter of good. No, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ o. Ibo náà sọ sí. Ṣé lórí bí iná. Wọ́n sọ lórí èso yìí bẹ́ẹ̀ ni. Bóyá mi gbọ́. Wọ́n ní pé ṣẹ̀mọ̀ wọ́n ní Sanwo-Olu ó win ní Ambode on a platter of good. It's never true. Because ní gbogbo àdúgbò àwọn màmá mi ní Máfolúkù, Oṣòdì, Ìsọlọ̀, àwọn ọmọ MC wọn jẹ́ kí anybody dìbò. Wọ́n ní ẹni tó bá dìbò báyìí ìfá ibi táwọn ọmọ ọmọ tèmi ti lọ dìbò wọ́n ní láti máa wọbẹ̀ ni pé ẹ ní láti dìbò fún APC. No, nǹkan tó sọ kọ́ yẹn o, nǹkan tó sọ kọ́ yẹn mi ò understand wọn. Àwọn kọ́ nǹkan tí wọ́n yẹn sọ tọ́ nǹkan tèmi ń sọ nǹkan tí ó ṣẹlẹ̀ nípa ìdìbò ni pé so Sanwo-Olu kì í ṣe pé ó win wọ́n win. Because if not so why tí kò ṣe lè tẹ̀lé nǹkan tí Ambode ṣe síbẹ̀ lẹ́yìn kọ́kọ́ ṣe ọ̀nà kó ṣe àwọn transport terminal kankan. Nígbà tó jẹ́ pé mọ́tò nìkan ni mode of transportation ní Nigeria. Why can't they create trams? Why can't they create jobs? Ambode did so well. But Sanwo-Olu ẹjọ́ mà Sanwo-Olu níjọ́ kejì ẹni sùn wo mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín ni o, torí níjọ́ kejì Sanwo-Olu lọ sí fẹ́rì. Tẹ́ bá rí ó lọ sí fẹ́rì oníjọ́ kejì jọ́tọ́ bá ọ̀kadà yẹn, kí lẹ wá rí sí yẹn? Wọ́n sí fẹ́rì ilé omi orí omi káwọn èèyàn máa gba orí omi, kí lẹ rí sí? The next day wọ́n sí yẹn náà. ṣé àwọn ní health and safety ni? Is there any health and safety fún àwọn tó bá gun orí omi yẹn? These are the people tó jẹ́ pé wọn kẹ́ àwọn equipment tí wọ́n ń lò àwọn boat yẹn gan. Are they new boat? Kí ni condition wọn? Ṣé pé ẹ̀rù máa bá wọn yàn láti. So yẹn tún máa wọ̀ sí ìjọkadà lọ àbí. No, I don't buy that Okada thing. Yeah. But let's put the issue of this Brexit nílùú yìí. Okay. It takes the government of this country 4 years to come to conclusion for this Brexit to come. Yeah. And afterwards, what to for another 1 year for our transition period. Yes, you are right. That's a good example. You cannot just be within 2-3 days. Yeah. Gbogbo nǹkan tó fi ṣe kínní for 2 weeks now. You can't do that. Okay. You can't do that. You put yourself in a position pé kí làwọn family ìfẹ́ máa jẹ. You guys are not creating jobs. Kò sí ọ̀nà tó dáa. Ṣé o ní sá? Create a good job fáwọn èèyàn orí omi. Ẹni mélòó ló fẹ́ gba orí omi? Èèyàn kan bèrè ó ní ṣe. Waterways mélòó ni wọ́n improve ní Nàìjíríà yẹn? All their waterways is so dirty. So dirty and HMO. Well, I'm gonna come about this, but for your it's just too much. Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé gan, mami. And look at this Brexit. It takes the government forward. Yeah, that's a good example. Yeah. Òun lè ọkọ náà sọ lẹ́ẹ̀kan. Àwọn yẹn sì pé kọ́lọ̀ apply fún something settlement or whatever. Yeah. It doesn't apply to me, so I don't know about it. Wọ́n tún fún ọ ní time láti do it. Wọ́n fún ọ ní time. Àwọn tó ti ń ṣiṣẹ́ níbí báyìí. Wọ́n ní sọ́fà. Nǹkan tó mo like àwọn òyìnbó ẹ̀wọ̀n kan tí mò ń sọ nìyẹn. Àwọn kan tí mò ń sọ pé yẹ ká learn from nìyẹn pé àwọn èlò bí òbí. Wọ́n máa ń wá sí òyìnbó tó ń wá everyday tó ń padà everyday tó ní tó bá fẹ́ jẹ pizza wọ́n máa ń dà pizza hut wọn lọ jẹ́ Nàìjíríà. Ẹ bá mi ẹ ṣe gan ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀. Àwọn náà á lè padà wá. Ẹ ṣe mà ẹ bá mi kọ point tẹ sọ yẹn nípa Brexit ẹ bá mi kọ sórí line mi ẹ jọ̀ọ́ ẹ bá mi type ẹ síbẹ̀. Ó jẹ́ pápá ẹ ti fẹ́ olórí ló ń sọ̀rọ̀ ẹ ti fẹ́ kúrò lórí. Ẹ ti fẹ́ kúrò ó yìí máa wà ń bẹ̀ a máa ṣí ẹ̀ a máa. Ẹ̀wọ̀n jẹ́ káwọn èèyàn dìbò
wọ́n wá ń pè ní MC olú ọmọ a máa ṣí ẹ wọ ẹ bá wa kọ sí a máa ṣí ẹ ṣe gan God bless you olórí ìyá mi ẹ ṣe gan God bless you olórí fúnra rẹ ẹ ṣe gan God bless ẹ ṣe I'm very happy ẹ ṣe gan now ẹ ṣe rí bí gbogbo ẹ ṣe ń lọ nìyẹn ẹ ṣe gan gbogbo ẹ̀yin tẹ́ dá sí ẹ̀yin tẹ́ bá ráyè sọ̀rọ̀ lálẹ́ yìí ẹ jọ̀ọ́ ẹ má bínú fóònù yẹn gan ní problem ẹ rí pé ó ń kó ń tàn mo ò wá happy pẹ̀lú bí fóònù yẹn ṣe ń ṣe. ẹ ló ta ló ń sọ̀rọ̀ o ta ló ń sọ̀rọ̀ ẹ bá wa dá sí ẹ bá wa dá sétò ó já. àmì fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ ọ̀kadà lẹ́kọ̀ọ́. bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ń gbọ́ yín sà. ẹ bá wò dáadáa ní Kano State lẹ́yìn wọ́n ti bá ní ọ̀kadà. hello. ẹ kálẹ́. ẹ kálẹ́ o ẹ jọ̀ọ́ ẹ sọ ní kíákíá ẹ jọ̀ọ́ mo wò dèèyàn kan hàn nǹkan tí wọ́n bá fẹ́ sọ ẹ jọ̀ọ́ ẹ ṣe gan. mo mọ̀ ó ti sọ kíákíá alákọ̀ọ́kọ́ ni pé ọmọbìnrin kan tó pè gbẹ̀yìn ẹ kọ́ sọ fún ọmọbìnrin yẹn ẹni pé kọ́ máa ka news Nàìjíríà lálàkọ̀ọ́kọ́ náà. kí ni nǹkan tẹ́ fẹ́ sọ kí ni fẹ́ tẹ́ sọ ẹ sọ point ẹ ṣáà point ẹ sọ point yìí. látàrí Fáṣọlá lọ ti bá àdọ̀kadà Ambode ò fọ́lò pọ́lísì yẹn ni number 1 yẹn number 2 Ambode gbogbo fara ẹ̀ kò wá láti Ẹ̀pẹ́ kò bá padà sókìtì pupa tó gbé wá kò bá lọ ṣe gọ́fúnà lóńdó state ẹlẹ́ẹ̀kẹta ní pé irú ti pọ̀ jù lẹ́kọ̀ọ́ kó fi Èkó sílẹ̀ kó ní kálukú padà sí ìlú ẹ̀. ok ṣé nǹkan tẹ́ fẹ́ sọ ni ẹ. nǹkan tí mo fẹ́ sọ ni ọ̀kadà tó bá nìyẹn kó wà òkè kókó tàǹdọ̀ kadà. ẹ ṣe gan bàbá mi láti Denmark ẹ ṣe gan God bless you ẹ ṣe gan wá. wọ́n láti bá àdọ̀kadà wọ́n bá àdọ̀kadà ní Kano náà wọ́n bá àdọ̀kadà ní Port Harcourt. Nobody complaining about it. Why are you complaining about Okada banning in Lagos State now? Okay. For security reason, all of ban Okada. Okay, all right. Àwọn fáyà ló pọ̀ jù lẹ́kọ̀ọ́ náà. Kọ́kì Èkó sílẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kọ́kì Èkó lè ríṣẹ́. Ẹ ṣé gan bàbá mi. Kọ́kì Èkó sílẹ̀ kó ní kálukú gbàgbé ẹ lọ. Bẹ́ẹ̀ni, okay. Ó gbàgbé wọn lọ. Gbogbo pálapàla tó ń ṣe lẹ́kọ̀ọ́ yẹn ti pọ̀ jù. Ó ti pọ̀. Ó kọ́ lọ develop state wọn náà. Okay, ẹ ṣé gan. Ẹ ṣé gan, God bless you bàbá mi. Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé from Denmark, ẹ ṣé gan. Kọ́là kan tó pè lẹ́ẹ̀kan máa ní láti pè wọ́n padà máa pe kọ́là yẹn padà. ìrírí bátì kankan tó strike rárá tọ́. ok ṣẹ́gẹ́ tí mẹ́ gbogbo ọlọ́kadà ẹ pátá lọ́padà wá sẹ́kọ̀ọ́ tẹ́ bá rí lẹ́kọ̀ọ́ àwọn tó ń gbọ́ ọ̀kadà kiri most of them kò sí tó lè sọ Nàìjíríà language rárá ní gbogbo wọn. ṣẹ́gẹ́ tí bẹ́ẹ̀ yẹn wọ́n láti tètè stop wọn ni because tó bá strike lẹ́kọ̀ọ́ pẹ́rẹ́ the same people àwa ìlẹ̀ náà máa blame government ẹ̀dẹ̀mú kọ́ dẹ̀ máa burú jù gidi gan. bẹ́ẹ̀ni. ní 21st century tá a wà yìí lẹ́ẹ̀ni ọ̀kadà òfin tèkó ẹ̀yà káàsù tọrọ ọ̀kadà òfin tèkó. nígbà ẹ sà nísìnyí ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀ mo fẹ́ ká kàn sọ ní ṣókí kí ni nǹkan tí ìmọ̀ràn owó lẹ́yìn fún ẹ kàn fún wa nímọ̀ràn nǹkan tí mo mọ̀ ọ́ ni pé sẹ́rí fọ́ọ̀tì pé bó ṣe sáré notice yẹn ó ti short. àwọn nǹkan tí mo fẹ́. that notice bó ṣe wá short yẹn there is a security threat behind it security reason láti tètè stop well because lóòótọ́ ó yẹ kó ti fún ní notice pé láti ẹ̀bí á di 3-4 months that I will blame that to the transportation committee secretary bẹ́ẹ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ ó yẹ kó ti fi in place kíákíá kó fún notice tó máa tètè at least tó máa last long díẹ̀. So yẹn ó ti wà too sódì lójú but at the same time again because of security threat tí àwọn ọlọ́kadà yẹn tó yẹ pé gbogbo most of them tẹ́ bá gbọ́ fọ́rínà tó jẹ́ pé wọ́n ṣe Nàìjíríà pátápátá lọ́dún ọ̀kadà lẹ́kọ̀ọ́. So it is best thing like ọ̀kadà lẹ́kọ̀ọ́ but the only thing ni pé the blame ni pé just short notice yẹn ni kò dáa. So ṣe gan God bless you bàbá mi ẹ ṣe gan advice tẹ bá tún ní àbí nǹkan tẹ bá ní ẹ kọ sórí ibẹ̀ yẹn so that a lè àwọn government official tó bá rí wọn á lè bá wa wá nǹkan kan ṣe sí kíákíá ṣe gbọ́. ẹ ṣé gan God bless you ó dàbọ̀ ẹ ṣé gan many people have spoken for those people that doesn't have understand Yoruba what thing we dey talk now because of the Okada that they ban some people said that some people are coming from the north that they should let some people go no me I don't support that one on my own. Oh no, the only thing I support that if Sanwo-Olu is the governor of Lagos State and is working with the federal government now
APC is in Lagos State and about 6 states surrounding, and those people who are in Lagos State, most of those people that are neighboring states, they are coming to Lagos State. So Sanwo-Olu can meet other governors and the federal government, and they can make a modality, a way of making that people did not suffer, because Lagos State is a mega city. And it comprises of all other people from all other country, but from all over the country. But if Governor Sanwo-Olu, like a lady, that woman that called Olori, she has given me an hint that during the Brexit time, look at the way they are giving time. They are buying time, even up to now, because of those people that are going to be affected, like the Europeans. They even give them more than a year. You understand? Look at what is happening. That is the sense that we Africans are supposed to learn from. Let's learn from them this Brexit. I pray that Governor Sanwo-Olu will listen to this program and think about it, rethink about it. Let's use Brexit as an example. Brexit, they gave them a general opportunity, that wide opportunity for the whole country, about 2 times. They use it referendum. The other one they use for votes. Ẹ̀lò wọ́n lo referendum nílùú òyìnbó yìí, wọ́n lo vote nílùú òyìnbó yìí, wọ́n dẹ̀ fún wọn ní time, ẹ wo time, yìí tó ṣe tán yìí Sunday sign, wọ́n tún ṣe àwọn ètò kan lẹ́sìn tó yẹ pé ìyà ò ní jà àwọn èèyàn, àwọn tó jẹ́ ọmọ European wọn ní lose iṣẹ́, wọ́n mọ nǹkan tó ń ṣe náà, wọn ò fẹ́ kíyàn jìyà, rí nǹkan tó ń jà láti ṣe ni, wọ́n sọ fún wọn pé Brexit tá à ń ṣe yìí, ìyà gbọ́dọ̀ jẹ́ anybody, gbogbo everywhere lẹ́ máa take care. So bó ṣe yẹ káwọn Sanwó-Olú náà ṣe nìyẹn, ẹ máa take care àwọn ọlọ́kadà tibí, ẹ máa take care àwọn ní private tí ẹ ti dá sí gbèsè tó yẹ kán lọ yáwó, ẹ máa take care àwọn tó ń ṣiṣẹ́ lọ́ndà wọn. Kò ń ṣe dandan ẹ máa take care àwọn gbogbo ilé ẹ̀kẹ́ wò, kò ń ṣe pé ẹ máa fún wọn time ní take care yẹn, ní kẹ́ fún wọn lówó, ní kẹ́ ṣe, ẹ ṣàmì sọ pé àwọn people yóò suffer, àwọn people yóò ṣépè fún yín, ẹlẹ́dàá wọn ò ṣépè fún yín, because ẹlẹ́dàá ẹlòmíì lọ́dún yìí sìn á máa fi pìtàn ní pé ńgbà tí lágbájá wà bẹ́ẹ̀, ẹ wo orú ìyá kan tó ń ṣépè fún Sanwó-Olú nígbà tó lọ wọlé wọn tó sọ pé tóun ò bá rí ọmọ ẹ wo orú nǹkan bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan yẹn ló yẹ kí gọ́vnà náà wò pé àwọn èèyàn àdúrà ló yẹ kó máa gbà lójoojúmọ́ lọ́wọ́ wọn èèyàn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. May God bless us and may God help us. Ọlọ́run alálẹ̀ ilẹ̀ Èkó àti ilẹ̀ Káàárọ̀ Òjíire, torí bẹ́ẹ̀ ló ti ń ṣẹlẹ̀, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ètò Àmọ̀tẹ́kùn, a dúpẹ́ fọ́lọ́run, ó máa àbò àti gbogbo ẹ̀ Ọlọ́run á fi fún wa nílẹ̀ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pè wọlé, gbogbo yín, Salami Abiola Adétayọ̀, mo sorry because the time has gone now. I'm going to be out of studio now. Thank you very much for joining me. Gbogbo ẹ̀yin tí ẹ join mi, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tẹ́ join mi pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ ṣé. Mo ń lọ nìyẹn. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi. Ó dàárọ̀. Ẹ bá mi gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Sanwó-Olú, ẹ bá mi share program yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ governor, ẹ bá wọn sọ̀rọ̀ kán ṣàánú àwọn èèyàn tán dá lẹ́yìn. Gbogbo ọgbọ́n tó bá lè dá sí pé kí gbogbo ẹ̀ dá, kí Èkó lè túbà, kó lè túṣẹ́. Ẹ ṣé gan. God bless you. Ó dàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín.